minutes. There it goes. Ignition. abẹ́ẹ̀rí nǹkan o ariwo ẹ̀gúsí tán ni wọ́n fẹ́ sẹ́ndì lọ sí space ó náà ló ti gbéra ó ti lọ space báyìí ó kọ́ orin pẹ̀lú àwọn èèyàn náà ọmọ nàìjíríà bá ní kàn máa celebrate ẹ̀gúsí pé ẹ̀gúsí ń lọ space mo ní àá kí ló dé tẹ̀yìn ò tiẹ̀ rí nǹkan gidi kankan kó jáde láti inú Jerusalem yín àbí bá àbájọba á jẹ̀bà á ní ká fi tó yín létí pé at last o ẹ̀gúsí ó ti rìnrìn àjò lọ sí space eléyìí mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tòní abala lérè tá a mọ́ gbà wọlé náà la gbà wọlé ayọjú lójú fèrèsé ohun tá a tún rí lórí bíríìjì níròyìn ti gbé wípé mọ́tò tírélà yìí ẹ̀rí wọn oníkálukú yà sàásàlà fún ẹ̀mí rẹ̀ àwọn lásmà tán sọ títì gan tán ṣe tráfíìkì gan jápa wọn ló ń gbìyànjú láti gun orí bíríìjì ní ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ pin lójú ọ̀nà òkìtà alájàpá ò lékun ṣùgbọ́n alájàpá tó wa ọkọ̀ àjàgbé yìí korígun ó múdi lọ gbogbo ẹ̀ yí dànù ní asádùpẹ́ tí ò yí lé mọ́tò lórí tí ó sì pààyàn láwọn èèyàn bá ti ń gbé kiri wọn láwọn lásmà ló dá dúró wọn ní kinní kan kàṣà kinní kan káwòdì ṣùgbọ́n àwọn lásmà ti já mọ̀ wípé àwọn ò dá dúró ó rìnrìn tí ẹ lọ ní o kò légòkè ní o wọ́n ní kì í sá àwọn kankan wọ́n ní gbogbo lásmà tẹ́ ń rí mbẹ̀ yẹn wọ́n náà sá àsálà fún ẹ̀mí wọn ni wọ́n ní nídìí èyí ẹ jọ̀ọ́ ẹ mọ́ gbé ìròyìn tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀mọ̀ ní ó dáa. sáìdì tí yín lẹ sọ fún àwọn oníkálukú náà ni ó ní sáìdì tiẹ̀ kì í ṣàṣe lásmà nìkan ló wà ń bẹ̀ àwọn ó sojú mi kòró mi náà wà ń bẹ̀ ṣùgbọ́n àti rí nǹkan kan gbọ́ lẹ́nu wọn àfi àwọn oníròyìn gbọ́ ìṣọ́ ìyàwó oníbọn gbé o àti kọ̀ǹfàmù ti lásmà bá a bá kọ̀ǹfàmù tàwọn tó ní tírélà náà jẹ̀kẹ́ ẹ̀bùn ẹjẹ́ kó bẹ́ẹ̀ ẹjẹ́ wá dọ́dọ̀ ọmọ fúlàní ó lòun láàdváìsì fún ìran yorùbá ọmọ fúlàní ó pe yorùbá lálátẹnujẹ oníjẹkújẹ yín pọ̀ ẹ̀yin lẹ́ ń jẹ́ mọ̀ọ́lù mélòó làwọn ń jẹ́nu mọ̀ọ́lù àwọn ọmọ ló ti ẹ̀dá inú mi dùn sáàdváìsì ẹjọ́ ẹ bá ń ga ohun rẹ̀ sókè kò loud. percent ní yorùbá 99 nínú yín lẹ hate wa kò lè sí nǹkan méjì tẹ́ ṣe hate wa màálù ni mo dẹ̀ tún wá sọ lánàá pé màálù tẹ́ ṣe hate wa yìí ẹ̀yin náà lẹ́ ń jàǹfààní ẹ̀ jù ẹ̀yin náà la fi ń fẹ́ pọ̀ jù fúlàní mélòó lẹ rí tó ṣe nǹkan àbí tó ṣe nǹkan tó pa màálù mẹ́rin márùn a máa ń pa àbọ̀ kì í ṣe bí bẹ́ẹ̀ ń ṣe ń pa tó wá jẹ́ pé ẹ̀ ní nǹkan tó lè fi àtàkì wa kọjá yẹn náà so brother mi nǹkan tán sọ kò tiẹ̀ bí mi nú rárá wọ́n ní so yẹ kí ẹnikẹ́ni kó mọ fi tiẹ̀ bá tẹnikẹ́ni lára ṣebí àwọn bàbá wa ti jọ wà tipẹ́tipẹ́ tí wọ́n dẹ̀ jọ wà tí wọ́n kì í fi ẹran jẹ oko lóko wọ́n tà sọ gbogbo ẹ̀ something like that ṣá ó pọ̀ so àwọn yẹn náà wọ́n ń fi ẹran jẹ ko ṣùgbọ́n àwọn fálù ara wọn àìfálù wa ti yín ló jẹ́ kó mọ ṣe kíni ló jẹ́ kó mọ rí báyìí àtàwọn olórí tí wọ́n mọ̀ lútò tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ kàkà kan pé olóko kan pé ẹlẹ́rìn pé tọ̀ ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ má gbè lẹ́yìn ẹnìkan ṣé bí ẹ̀yin Yorùbá ṣe nípa lára Nàìjíríà náà kọ́ra àwọn náà ṣe nípa ni so wọ́n máa claim bíi pé àwa bíi pé àwọn ò tiẹ̀ válù kankan bíi pé àwọn ò tiẹ̀ válù kankan ojú ti sí ojú ti là kò sí nǹkan tẹ́lẹ̀ fi bò wá lójú mọ́ gbogbo tó yẹ ká fi bò wá lójú ó ti yé wa ẹ mọ̀ pé wọ́n ní tí a bá sùn yàn kò gírí ó mọ yíjú padà ní ẹ ti sún wa kan ògiri àwọn náà ní láti ṣe kíni láti yíjú padà gbogbo táwa bá ń ṣe àwọn máa ń ṣe nítorí tọ́lọ́run láàrin àwa àti yín ṣùgbọ́n táyìn bá fẹ́ ṣe nǹkan ẹ máa ṣe bíi pé àwọn ò tiẹ̀ ní fálù kankan láàrin yín wáyé tó ṣe wá rí bẹ́ẹ̀ gbogbo wa bákan kan náà ni wá ń wájú Ọlọ́run ẹni tó nípò jù ń wájú Ọlọ́run náà ni ẹni tó nígbàgbọ́ jù wá lọ so àtilẹ̀ náà màálù ń jẹ́ kó ẹ lọ béèrè dára àtilẹ̀ màálù ń jẹ́ kó àtilẹ̀ ní Yorùbá ti ń bá Fúlàní ṣe tí màálù bá ti jẹ́ kó wọ́n máa parí ẹ̀ ní ẹni tó ní màálù asanwó kíni asanwó ìtanràn tí màálù ẹ̀ oko tí màálù bàjẹ́ olóko náà ṣe kíni agba sùúrù ẹ̀yin ò fẹ́ gbọ́ yìí mọ́ ìgbà tẹ́ bá màálù tó jẹ́ kó ẹ̀rí màálù tó jẹ́ kó ẹ mọ bí tó ti wá o kàkà tó yẹ kẹ́sẹ́ kíni kẹ́ lọ bá wọn lé ẹ̀sùn mọ́ ọmọ ẹ̀mọ́ náà dábàá náà ẹ̀mọ́ yìnbọn pa ó yá ẹni tẹ́ pa ọmọ rẹ̀ ọ̀nà dàtọ̀ náà òfin ní gbẹ̀sán ṣé tá bá tẹ̀ wá sọ pé ó yá ẹja ká gbẹ́ ẹjọ́ lọ sí kóòtù ṣe láti kíní kan ṣé ẹjọ́ ta fẹ́ fà ṣé kéèsì ta fẹ́ fà sọ fẹ́ dọ́mọ padà wá sáyé ni so ẹ̀yin lẹ kọ́kọ́ ń tọ́ wa ẹ̀yin lẹ tí ọwọ́ bọ̀ wá lẹ́nu ló jẹ́ ká mọ gé jẹ a kì í ṣe gbogbo nǹkan gbogbo irọ́ tẹ̀ ń pa mọ́ wa yìí a kì í ṣe látilẹ̀ gbogbo ìwà abú yìí sì rè bó ṣe wà lọ́wọ́ àwọn Fúlàní ló wà lọ́wọ́ sí yín náà sẹ́yìn ẹ̀sà burú ni so gbogbo wa náà la ní lọ́wọ́ ẹ má wulẹ̀ parọ́ mọ́ Fúlàní sẹ́yìn ò kí ń sọ̀daràn gbogbo wa náà la ní a ní bad side adẹ̀ ní right side a ní good side a ní bad side gbogbo wa náà la ní so ẹ má gbé ilé nìkan lórí báyìí sìn Fúlàní nìkan ni ò dánú gbogbo wọ́ọ̀dù Nàìjíríà yìí gbogbo Nàìjíríà Fúlàní nìkan ni ò dá Hausa dá Igbo dá Togo dá Ghana gbogbo wọn náà dá sí yín Yorùbá Fúlàní nìkan ni ò dá sí Yorùbá ẹ̀yin lẹ́dẹ̀ ń complain jù ní gbogbo Nàìjíríà ẹ̀yin Yorùbá yìí náà lè máa complain wọ́n fi okun wọ́n fi ẹran jẹ kó oko mélòó gangan ló wà Nàìjíríà tí Yorùbá dá gangan tá à ń torí rẹ̀ jà ní ojoojúmọ́ oko mélòó gan ni sẹ́dáko tó Igbo ni sẹ́dáko tó Hausa ni oko tábà tẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá gan oko mélòó gbogbo oko mélòó gan ló wà ń bẹ tábà pa gbogbo ẹ̀pọ̀ kò bọ́ state kan ká mú state kan nu Yorùbá pé ọ̀yá o inú àwọn state tó wà nílẹ̀ Yorùbá o ẹja mú state kan wàláhì gbogbo oko táwọn dá kò bọ́ wọn ó dẹ̀ wá lé kókókókó tó yẹ ká ṣe kíni ká pera wa lọ́kàn àwọn tó yẹ ká tún já síwájú tó yẹ ká mọ tòlú wọn àtòlú wọn dà lúrú ni àti gbọ́ lẹ́nu gọ́fúnà tó mọ jáde tó mọ sọ pé ẹ mọ mú Fúlàní ẹ mọ mú ẹran ẹ mọ tí wọ́n mọ́lé àti gbọ́ lẹ́nu gọ́fúnà ṣèbí ní ìsìta gbọ́ nìyẹn Ṣèyí Mákindé ló sọ so àti gbọ́ lẹ́nu gọ́fúnà pé ẹ mọ mú ẹran ẹ mọ tí mọ́lé ṣé nǹkan tó yẹ kí adarí kó mọ ṣe nu ṣé nǹkan tó yẹ ká adarí mọ ṣe nu ṣé gbèsè tó yẹ ká adarí mọ gbé nu
so ẹ̀yin lẹ sún wa kò giri lọ́jọ́ káwọn náà yíjú padà àtijọ́ tẹ́ ti ń ṣe àkínfèsì social media tẹ́ ti ń ṣe náà àkínfèsì ẹ ti wá là wá lójú ẹ ṣe kí ni ẹ ti sún wa kò giri ó ti yá wa náà tẹ́ bá ṣe fún wa àwa náà mọ̀ ṣe padà ní do me and do you tẹ́ bá ti ṣe ọ̀kan fún wa àwa náà mọ̀ ṣe ọ̀kan fún yín kí gbogbo wa mọ̀ bó ṣe rí lára. ó ti débi ajígbídígí gbì ó dábàá náà torí iṣẹ́ rí ọ̀rọ̀ ìléwu gan gbogbo yín tán bá ní ọmọ yìí ọmọ tẹ̀ ń wo yìí ọmọ àlè ní lọ́dọ̀ tèmi torí kì í sára wa ẹni tán bá ti bínú ọmọ Yorùbá ó ń ṣèdè Yorùbá bẹ́ẹ̀ bá gbọ́ bó bá ń fi èdè rẹ̀ tó bá fi ń ṣe wáàsí ẹ̀ lè mọ̀ pọ̀ ọmọ Fúlàní ni. ṣé wàá rí gbogbo ohun tí ń sọ yìí kì í ṣàbí wọn o àwọn Yorùbá ti ń fi ẹran tán gbà wọ́n sí ọ̀dọ̀ tán tún ń kó ẹran lé wọn lọ́wọ́ kán mọ̀ dẹran kiri àwọn ni àwọn náà bá yé jẹ́ o wọ́n ti dàpọ̀ mọ́ yín o wọ́n ti dàpọ̀ mọ́ yín ẹ̀ lè tètè dán mọ̀mọ́ báyìí tẹ́lẹ̀ la máa wo Fúlàní bíi Indian tá a máa wọ̀n pé wọ́n pupa wọ́n ṣe báyìí wọ́n nírun bíi kínní Fúlàní ayé àtijọ́ òun rí bí àwọn wọ̀nranwọ̀nran àwọn aràn tó ń rìn kiri ní ìsìn wọ́n rí bẹ́ẹ̀ Fúlàní ayé àtijọ́ láwọn ayé mọ̀mọ́ wọn máa ń di ẹrù sínú aṣọ wọn ni wọ́n mú gidá ní tán bá ti ṣe gbogbo tán ṣe tán ti ta ẹran tán ti da ẹran wọn wọ́n tó padà lọ sílùú wọn wọ́n máa ń rìn káàkiri ni wọ́n máa ń gba nǹkan lọ́wọ́ àwọn bàbá wa àwọn mọ̀mọ́ wa àwọn náà sì máa ń fún àwọn bàbá wa mọ̀mọ́ wọn ní nǹkan mọ̀mọ́ wa ní àwọn nǹkan ogun nǹkan àdáyébá ń gbà mí so nídìí èyí gbogbo àwọn eléyìí ẹ wò bó ṣe rí àmọ́ bí tán ti wá wọ́n ti darapọ̀ mọ́ ìran Yorùbá ìran àwòjù à ń bọ̀ nbẹ̀ níbi tá ààrẹ Tinubu tán ti sọ lọ́jọ́ sí àmúfọ́nrán rẹ̀ bọ̀ wípé àwọn gbàlejò lẹ́kọ̀ọ́ àlejò tó kó bá yín rè. ìgbà tí ìkọjá 12-year-old á dẹ̀ tún gbé yẹn lọ sókè á dá ilé ṣẹlẹ̀ fún wọn wọ́n kọ́ṣẹ́ a lè dá wọn dúró àwọn àjèjì tó ń yá wa èkó tẹ́kọ̀ ò bá dáa tó bá jẹ́ àrùn ló ń ṣe wọ́n bí tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí wọn ò ní máa wà àwọn tó ń ya bo èkó tí wọ́n kúrò lù wọ́n tó ń wá sẹ́kọ̀ àní wípé kọ́ máa wà á lè sọ pé wọ́n dá fún ìgbìyànjú wa eléyìí tó kù ó di síwájú. Are we happy with the APC-induced banditry in the Northwest and parts of the North Central? Are we happy with the killings of Christians and Muslims in the North Central? I think enough is enough, and that's all I want to say. Thank you very much. ó náà lẹ ti gbọ́ yẹn ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rú àwọn olórí wọn gbogbo mítìn tán ń ṣe káàkiri ilẹ̀ Haúsá ìkànnù ẹ̀ lẹ ti rí yẹn o mọ̀ ṣe ju ààrẹ Tinubu náà ń wá kiri àwọn ọmọ ẹgbẹ́ wọn tún wà ń bẹ ẹ jẹ́ àpò ń bẹ ẹ jẹ́ àdọ́dọ̀ Isaac Fayose ó lọ́rọ̀ tó fẹ́ bá wa sọ lórí iye owó tí àwọn ọmọ Nàìjíríà àwọn sínétọ̀ ń gbà ó ní owó oṣù kan sínétọ̀ ó ní owó ọdún kan sínétọ̀ wọn UK. Superintendent of police is getting in Nigeria in 1 month. I repeat, the amount a bouncer is getting in UK or America per day is the amount assistant superintendent of police is getting per month in Nigeria. Now, look at this again. The amount senator is getting in Nigeria per month is the same amount member of parliament equivalent in UK is getting per year. Do you understand? The amount senator is getting per month is the amount member of parliament in UK is getting per year. But the amount bouncer is getting per day in a club, bouncer, is what ASP or a soldier is getting in Nigeria per month. What bouncer is getting per day. And we say we don't want bandits, or we don't want kidnapping, or we don't want insecurity. Balẹ̀ tabo. ó dáa náà lẹ ti gbọ́ yẹn àti wà ń bò mí ilé ẹjọ́ la wà ní ìsìn àmọ́ dúró de ẹ̀yin ará UK kẹ́ bá kọ̀ǹfàmù tó sọ ẹjá wá dé ilé ẹjọ́ lẹ́kọ̀ọ́ ní o níbi tá a ti gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ trial fún ọ̀gbẹ́ni tán fẹ̀sùn kàn wípé apààyàn ni tán mú lérí àmúsìn lọ́jọ́ sí tán ní iṣẹ́ apààyàn ló yàn láàyò kì í ṣe báńdíìtì ẹ mọ orúkọ tán wọ́n pè wọ́n léèbó àwọn assassin nation. Wasi Odoye shot killed my son on the 31st, shot him on the 31st of July 2024.
I'm at home. Godby called me that I should come to Aisha's hospital. I said, for what? Who is Godby? Bola Kale's senior brother. So I went there. I saw Ramadan. What happened? Because I'm confused. I called the area commander. I called the Rtd police station. That something is happening in our area. Then we have already called this Ogbeni commander. They came there. When they came there, he ran away. They entered his home. They took out this thing, guns. Because I don't know how to call it. It's guns. So all what I want is, please, we need justice, because he has been doing all these things. But this one, Bola Kale and Ramadan Yusuf, we want justice from them, please. As a mother, how's it with nǹkan yan Nàìjíríà ó dẹ̀ já kó ń bẹ̀ já wọ politics díẹ̀ jáde lórí ọ̀rọ̀ Peter Obi tó sọ wípé one time lòun ó ṣe. ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbẹ̀gẹ́dẹ́ ti gbiná wútúkú ti sọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n Peter Obi ìpàkọ́ ògbọ́sùtì ló fi ṣe orí ẹlẹ́gàn ló bàjẹ́ ilẹ̀ Haúsá tó níwọ̀n tí ní dìbò fún ibẹ̀ náà ló gbà lọ. nínú àkójọpọ̀ òròyìn lónìí ilẹ̀ ti gbọ́ ogun àṣírí tí Peter Obi tú pẹ̀lú ọ̀rọ̀ one time rẹ̀ tó sọ àṣírí àwọn olórí yín ti tú, kò sí tó ń jẹ́ 2 times second term nínú constitution. Peter Obi ló kọ̀rẹ́ẹ̀tì. ẹ wo gúdúgbé ọ̀rọ̀ yóò jábọ́ nínú àkójọpọ̀ òròyìn lónìí. ẹjá kò ń bẹ ẹja sáré dé Ẹdó níbi tí ọ̀pẹ bọ́lò pẹ̀lú ohun rẹ̀ náà tí máa ń gbọ̀n ló ti ń sọ wípé kò ní sí pátì míì mọ́ ní 2027 ní Ẹdó àfi pátì APC. àwọn èèyàn ní sọ ń dún kùkù lájà ní àbí kí ló fẹ́ ṣe gan, torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n na àwọn èèyàn, wọ́n fáwọn èèyàn gbà gbòòs, wọ́n wọlé àwọn èèyàn, wọ́n ṣe kí ni, wọ́n rè balẹ̀ wọn jẹ́, wọ́n na arákùnrin kan nú wọn. ọrùn ẹ̀fẹ́ kan ó sì wà lọ́sibítù tó ń fi omi jó, yóò ń fi omi mọ́ lára. 2027, there will be no other party in our state. Is that also our agric money? If they give you that money, collect it and put in your pocket. If you don't collect it, I'll be angry with you. But that day, APC, APC, everybody, APC, everybody, APC, everybody, APC, everywhere. 2027, what's our promise? 2.5 million. 2027, what is our promise? 2.5 million votes. Are we ready? Yes. We all know why we are here. Joe is taking over my former seat. Are you aware of this? Are we ready? 5 over 5. 51 over 51. Is that also? I understand on the other party, it's only the candidate that is remaining that has not become. Tell him, he's our brother. Is he not our brother? He should not waste his money. But if they bring hybrid money, chop it and don't vote for them. There are few like me that are not. All the people who are in this country, they make government money. This one is never government money. They stole government money. Everybody will see today who say they are millionaire, they have this, they have that. In 1997, Nigeria, they are nowhere. Ask them. Zero. You don't want to get angry. Any day I get angry, I will call my names. We were there last night. I told you, I said, stop using our dollar. Let us see how they will. Because they have no business. Let them stop using our dollar. They are stealing money and changing to dollars. They pack dollars in their house. How can the economy be well? sẹ́yìn náà ń gbọ́ àṣírí lẹ́nu Orji Uzor Kalu ó lòun nìkan lọ́wọ́ òun mọ́, wọ́n sì jọ ń ṣèjọba báyìí ni o, sínétọ̀ ní báyìí o. Àlọ́ ó lè ló mẹ́sì ó lè tọ̀ wọ́n mọ̀ wọ ara àwọn ẹjẹ́ àkó ńbẹ́ ẹjẹ́ wá sáré dé Kòròdú látìgbà tán ní ẹ̀kún omi àbí ẹ̀kún omi la pè àbí àgbàrá òjò ní ká pè ní tó ti ṣẹlẹ̀ lánàá wọ́n ló wọ́ títì. mo lẹ́ẹ̀tì ẹ̀ dúpẹ́ wípé lẹ́yìn ìgbà tó wọ́ sọ́fèsì lọ ẹ̀ sì rí kọ́ńkírìtì wọ́n ní ìjọba APC ló sún àwọn débi mọ̀ ní ẹ̀mọ́ nǹkan kan wọ́n bá tún pariwo òdìbò dọ́dọ̀ yín ní 2027 ẹ̀ tún dìbò fún wọn. ẹ ṣe lùtì. mo sọ fún wọn jẹ́ ẹ̀ ṣe yìí ọṣà nìkan wá pín tiẹ̀ ni. fídíò ẹ̀rọ ẹ̀ ṣe o. kí ló kọ́ yín pẹ̀lú ládégà àti ládégà kò ní ká fẹ́ nípa kí ló kọ́ yín pẹ̀lú ládégà kọ́ túmọ̀ jani àti ládégà kò ní ká fẹ́ nípa kí ló kọ́ fún ìdíjà ládégà lulẹ̀ mi lè bẹ́ẹ̀ sọ kò ní ká fẹ́ ṣé títì lélẹ̀ tàbá ti kọ́ lọ́wọ́ ní kẹjọ ló máa yanjú ẹ̀ tàbá ti kọ́ lọ́wọ́ kẹjọ ló máa yanjú ẹ̀ kò sí ìtàn ìsọ̀rọ̀ tó kàn mí ẹ wò rán ẹ wo APC ṣé ẹ wo APC nìyẹn o APC rẹ o APC nìyẹn o
APC. ṣùgbọ́n kásán tòótọ́ ẹ̀ tí ẹ̀rí wọ́n ti kọ́kọ́ fẹ́ jà náà ọmọ ọ̀ta àti àwọn ará àdúgbò wọ́n ní ká mọ̀ sí fídíò kan mọ̀ tó àṣírí imagine ìyẹn sọ fún wọn pé bẹ́ẹ̀ bá ti gbó ní kẹ́ gbẹ́nu yín sàn ṣùgbọ́n ṣe rí títì tó dáa ni o. ọ̀dẹ̀ làwọn tó lọ́ọ́ dá ọ̀dà sí concrete náà fi ṣe wọ́n dẹ̀ tún ṣe drainage táwọn ti coastal Lagos coastal gan ò ṣe wọ́n ṣe ń bì mo mọ bí dáadáa ní Kòròdú gbogbo inú ọjà aládégà mọ́ gbogbo ọ̀gá wọn ní Kòròdú tó wọnú ara wọn gbogbo inú ìtún wọn gangan ìgà náà wọ́n pè gbogbo bẹ̀rẹ̀ ṣùgbọ́n concrete náà fi ṣe kínní ṣé ẹ wá rí ó yẹ kí bóyá kan tó kínní stone òkúta tó máa ń tò ìyẹn ló yẹ kán ṣe kì í ṣe ọ̀dà wọ́n yìí dá ọ̀dà sórí concrete kò dúró náà bẹ́ẹ̀ wọ́n ṣe títì débi tí àwọn tó wá finish ẹ̀ wọ́n fi bàjẹ́ finishing ni wọ́n lè dá táà sórí concrete kò dúró ó ní ó sì tán bá sì máa dà sórí ẹ̀ kò dúró kò ní dán báyìí kò ní jẹ́ concrete tó dán wọ́n kàn bá yẹ ara wọn jẹ́ wọ́n yẹ̀yẹ́ ara wọn ṣé tí ẹ wo omi lásán ló ń ṣe kúrò concrete táà ò lè dúró lórí concrete ẹ wo pure concrete kò sọ̀rọ̀ pé bóyá mo yìn wọ́n o bó bá ṣe rí làwa ṣe máa sọ́n bí torí ká ní wọ́n ṣe drainage ni òjò tó rọ̀ àdúrò òjò yẹn wọ́n ní gbádùn títì báyìí wọ́n ní gbádùn ẹ̀ ṣùgbọ́n ọ̀dẹ̀ làwọn tó lọ sí tán rè ta orí concrete. For our security men, my security man house. àti Ìkòròdú àti Island àti Lẹ́kì wọ́n ròyìn ẹ wo ibi tí brain boss wà gan ẹ wo bó ṣe ń gbé omi jáde gbogbo dọ́kúmẹ́ǹtì mọ́tò omi ti rin mọ́tò eléyìí só lè rí bákan náà mọ̀ sá. You cover engine, nobody won't tell me. Hey, this one don't cover engine, no. See my, like, see inside where my engine is. The life here in Lekki, this water is going for 900 billion. Lẹ́yìn burúkú ọlá of Lagos yẹn, òbèrè yóò ní gbogbo eléyìí ṣe o. Onísọ́kún mi wà Lekki, òbèrè máa ní this house is going for 200 million. Ọlọ́pàá máa ń pariwo owó mi wèrè yìí o, ò ní jèrè. Erosion. See my shop, oh Jesus. Hey. Guys, see something. Guy, see upon how everything they burn, like all the motor burn, but Bible no burn. Chase here, like the Bible no burn. Why everything catch fire? Everything burn finish. The bomb got one motor lojo. You want to see the Bible, guy? See something. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ẹ má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìbà Ọlọ́run, ìbà ìyá mi, ìbà àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ìbà ọmọdé, ìbà ọkùnrin, ìbà obìnrin o, ìbà ọkùnrin. Àní ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ẹ má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ibi tí mo rántí ẹ̀ dénú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ajúbà Ọlọ́run, ajúbà akọ́dá àṣẹ̀dá, ajúbà Ọlọ́run bọ̀bọ̀rọ̀ tí ń yọmọ ẹ̀ lọ́fìn, ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, ọwọ́ ara òjò tí múlẹ́múlẹ́rù, ọba tó lọ kẹrin kése. Kábíyèsí o bàbá yìí gangan ni kábíyèsí, ọba àwọn ọba olúwa àwọn olúwa, atóbájáyé, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn, aṣòro kọlù bí ògiri gbígbẹ, yágbó yájú ọkùnrin ogun ọwọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ọba mi, ọba ńlá, ọba tó ju gbogbo ọba lọ, bàbá ńlá tó bí bàbá ńlá, bàbá tó bí bàbá ńlá, bàbá tó bí bàbá ńlá, bàbá ńlá tó bí bàbá ńlá, bàbá tó bí bàbá ńlá. Àlítírèsì ẹ̀tàn Ọlọ́run ní jẹ́ infinitesimal, infinity, ó lọ́kàn ìkéṣe. Ọlọ́run tó lọ́kàn ìkéṣe tó jẹ́ pé ní tó dá gan àlè rí díẹ̀, kò sẹ́ni tó lè rí dí òkun
kò sẹ́ni tó lè rídìí ọ̀sà bàtà àwa rídìí ń tọ́lọ́run dá sẹ́ni tó ṣẹ̀dá ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ láwa rídìí ẹ̀ ọlọ́run tó jẹ́ wípé ó dára rẹ̀ ni àwa tó ṣẹ̀dá àwa la lẹ́tọ̀ọ́ láti mọ̀ yìn ọlọ́run adá ọgbọ́ pé ìyìn ògo padà fún ọlọ́run tó tún mú ojúkojú ó tún mú kí ẹsẹ̀ kò lónìí nínú ìpàdé aláyọ̀ ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tí ó ti kó wa pọ̀ tó ti ní ẹmọ́ kọ́mọlùwà tọmọdé àtàgbà ẹmọ́ fọwọ́ wọwọ́ àwọn bàbá wa náà kẹ́kọ̀ọ́ lára wọn àwọn mọ̀mọ́ wa náà wọ́n rọ̀gbà yí aká bí abiyamọ bọ̀jà gbọ́ọ̀rọ̀ adúpẹ́ pé òkun lọ́wọ́ ọlọ́run tó dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà a tún ti dé náà nú o kólókó ẹ̀lòkò yín ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yẹ̀nà ẹ̀rẹ̀ yẹ̀nà ẹ̀kàn rántí fi earpiece ṣètí ibi tẹ́ ẹ ti ń yẹ̀nà náà ní kẹ́ ẹ ti mọ́ gbọ́ròyìn ó rí ayọ́ ìyá bò ní yẹ̀ lẹ́wọ̀ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà lónìí ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún 2025 àwọn òròyìn táyà ti kó dàlẹ́ lórí tábìlì mi láàmú mú gbọ́ níkọ̀ọ́kẹ́ èjèèjì àmọ́ sáyẹn sí as justice sí pátápátá pòrògbòdò orin tí mo kọ wọlé ọmọ mi kan ló kọ Rudin ọmọ mi dáadáa adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ náà ti di big boy ní ìsinyìí owó burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀ ìṣẹ̀ṣe ni ẹjẹ́ a máa ṣe ẹ mọ́ gbàgbé ìṣẹ̀ṣe gbogbo ẹ̀sìn tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ padà rí sọ̀rọ̀ lé ọ̀nà kan ṣoṣo tẹ́ ẹ lè fi ṣe ìṣẹ̀ṣe ni wípé ẹ mọ́ tànù àbùkù bá ọ̀nà tẹ́mi gbà ṣe ìṣẹ̀ṣe tèmi nìyẹn Kristẹni lèmi mo sì dúró tì í ṣùgbọ́n mi ò wá nítorí ẹ̀ kí n tẹnu àbùkù bá ìṣẹ̀ṣe torí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa yìí náà ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà ń lọ wọn ò ní gbogbo yín o àwọn pásítọ̀ tó dúró ti Jésù tàn gbà àwọn yẹn wà dáadáa tán ń jẹ orí ọ̀fẹ́ àtàánú àwọn tá a sì ń jẹ orí ọ̀fẹ́ àtàánú gbogbo náà là ń jẹ orí ọ̀fẹ́ àtàánú bá a bá ríra wa adára wa mọ̀ ṣùgbọ́n pàṣẹ́ntéèjì pásítọ̀ tí ń fi dúdú pe funfun tí wọ́n ń ṣe ọ̀sáká àti òṣoko ó pọ̀ jù káti ẹ̀ wà ní bọ́ ṣe ń lọ ẹ lọ́ọ̀dọ̀ oníṣẹ̀ṣe ò ṣe nǹkan kan ṣùgbọ́n ẹ wá sọ fún àwọn ọmọ ìjọ yín bẹ́ẹ̀ bá láyà ẹ̀ ó tọ́ ni pé ẹ̀yin ṣe ti ẹ̀ ń ṣoògùn mọ́ ti yín o ẹni tí ó wà ó wà á àwọn èèyàn tiẹ̀ sí wá ń ya síṣẹ̀ṣe ní ìsìn ẹgbọ́ nice ẹgbọ́ free thinker náà ó sọ̀rọ̀ ìyàláyà ọ̀rọ̀ sí Olúwo ó tabáwọ̀ ọmọ òwò náà ọlọ́mọ èṣù ló bí un bẹ́ẹ̀ náà ni náìsì náà ni èṣù ló fún àwọn lówó ṣùgbọ́n ìṣe tí náìsì fi sọ àwọn oníṣẹ̀ṣe ti ń bá a jà ó pé bó bá tiẹ̀ wá ló ti padà sínú ìṣẹ̀ṣe èṣù wá jẹ́ èèyàn burúkú lọ́dọ̀ tiẹ̀ ó dá o ẹ káàbọ̀ ẹlẹ́ẹ̀kan sí àwọn àkórí ìròyìn táàmù fi domi tútù wájú táàmù fi kanlẹ̀kùn gbogbo ilé ìtẹ́rí lábala lérè ìfẹ́ ayọ̀júlójú wíńdò ní ṣùgbọ́n ilé táàmù fi kanlẹ̀kùn táàmù fi gbójú ọ̀nà wọlé òun la fẹ́ mọ mẹ́nu lé báyìí níkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Kemi badnoch kí òjògùn omi o ojoojúmọ́ gbogbo gbà ní sọ̀rọ̀ sí Nàìjíríà ó kàn dàbí wípé kò tiẹ̀ rán gbogbo ohun tó ń sọ kò rán èèyàn kankan ó fẹ́ sọ ti inú ẹ̀ gbogbo ohun tó ń dùn gbogbo ohun tó gbé sọ́kàn ó ní Ṣàgámù skul kan tó ń lọ ní Ṣàgámù ó ní bí ìgbà tí wọ́n lọ fòun sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni pàrà táwọn èèyàn ó bá dáhùn bọ̀dà délé náà bá dá lóhùn bọ̀dà délé Muhammadu àmọ́rọ̀ wọn bọ̀ náà bá ní Kemi bọ́n ṣe láìkì rẹ tó yọ ọ̀rọ̀ Nàìjíríà kúrò lẹ́nu rẹ̀ must you talk and mention Nigeria all the time pé yọ ọ̀rọ̀ Nàìjíríà kúrò lẹ́nu rẹ̀ ṣùgbọ́n wọ́n ti gbà wípé ọmọ Nàìjíríà ni ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nípa Nàìjíríà ẹnu yẹ́bẹ̀tà ló sì ni wọ́n identify ara wọn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà wọn ṣùgbọ́n kò sẹ̀ sọ ó ti sọ wípé àmọ́ Yorùbá ó kàn lo fásán míì fún wọn ni ó tún fẹ́ fi dà wọ́n lágbónú ó fẹ́ fi dà wọ́n lórí orúkọ tún rọ́rọ̀ sọ ṣé Kemi ò kò famous kò popular ó popular yàtọ̀ sí pé ó jẹ́ olórí Tory ó popular à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tí Dr. Abatila mú bọ̀ wá fún yín náà ganu sí máìkì wọ́n rò pọ́n lè sọ̀rọ̀ sí Kemi yánnayànna mo ní sẹ́ ọ̀rọ̀ tẹ́tí ẹ̀ ń sọ ẹ rò pé Kemi gbọ́ ìkankan nú ẹ̀sán gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kàdà alẹ́ bí n bá kà ní ìsìn yóò ti tó how many sentences bí ìgbà tẹ́ ń kọ lẹ́tà só lólùfẹ́ yín ṣé Kemi badnoch kiri ó ti ẹ̀ gbọ́ yín só mẹ́ntì ń jẹ́ Dr. Abati tẹ́ fi sọ adúrò ọ̀rọ̀ ìdálẹ̀ fún à ń bọ̀ ń bẹ́ àgbéyẹ̀wò àti àwọn míì tó tún sọ̀rọ̀ sí Kemi náà àtọ̀rọ̀ tí Kemi sẹ̀ sọ náà gbọ́ sẹ́yìn fọwọ́ sí Kemi mọ́ sọ̀rọ̀ ń pa Nàìjíríà mọ̀ kò sẹ́ ń lè gba lè ba bẹni lọ́wọ́ ẹni ó ti ní òun is more Yorùbá ibo ní Yorùbá wà ebi inú Nàìjíríà láti wà so lè ẹni tó pè lọ́mọ àlè lọ́jọ́ sí tó ní kó yọ orúkọ rẹ̀ kó nu orúkọ rẹ̀ kí ló sọ sí ó sọ̀rọ̀ gbà ara ọ̀rọ̀ tí yẹn sọ
òun náà ní Kẹ́mi ò sì gbà tí tó fi lóhùn ò ní dákẹ́ báyìí. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni tábà kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ bàbá Dayọ̀ Ṣóbọ̀wálé analyst àwọn gbé wá fún yín. Èmi ò tí àwọn kan Anglican ni wọ́n náà bá ní àwọn náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn gay arábìnrin tán ni ó mòye jẹ ní gbogbo oyè ńlá oyè tó ga jùlọ nínú ìjọ Anglican ní orílẹ̀-èdè UK wípé àwọn fẹ́ sọ ń pa ẹ̀ ọmọ Anglican làwọn fẹ́ amplify ẹ̀ tí Anglican Nigeria fẹ́ ń tán sọ. À ń bọ̀ ń bẹ̀ á gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn torí àwọn gangan ló kàn. Bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà níbi tó ti ganu sí máìkì wọ́n ta ìjọba ààrẹ Tinubu lábùkù. Wọ́n ní ààrẹ Tinubu ń gbà kan Nàìjíríà wọ́n ní ẹgbẹ́ kàtígórì mẹ́ta lamọ̀ táwọn èèyàn ọmọ aráàlú tán dá sí kàtígórì olówó kàtígórì òtòṣì then àwọn kan wà láàrin tí wọ́n ń pè ní middle class tí wọ́n sọ wípé mi ò yó ṣùgbọ́n mi ò pa mi ò lówó ṣùgbọ́n mi ò tọrọ jẹ kàtígórì yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn òbí wa wà nígbà yẹn pé mi ò yó ṣùgbọ́n mi ò ṣe kí ni mi ò tọrọ jẹ ebi ò pa mí ìwọ̀ntúnwọ̀nsì ọlọ́run ṣe ìwọ̀n eku níwọ̀n ìkẹ́ ọlọ́run ṣe ó ń gbọ́ bùkátà mi ṣùgbọ́n ní ìsìn wọn wá ní ìjọba Tinubu ti successfully downgrade the middle belt àwọn middle belt àwọn tó wà ní middle wọn ló ti downgrade wọn sí òtòṣì mo ní ẹ wọ́n sọ lójú àwọn Nàìjíríà àwọn kìrìsìtẹ́nì ibẹ̀ wọ́n wọ́n ní àìrèbùkì tí ní Jesus name àwọn mùsùlùmí àwọn ní àwùsù bìlà mìíràn ṣàìtọ́ ní rọ̀jì bísímílà ramọ́ ní ìròyìn wọ́n máa wọ́n rẹ́ ni pé láéláé ọlọ́run yà mí ya àṣetánì èmi ń sòtòṣì ń tèmi o ṣùgbọ́n tí dátà sọ làwà ń tẹ̀lé ó náà ní bàbá Fálànà tẹ̀lé wọn ṣàìtánú àbùkù bá òbí náà àtàwọn míì tó ń sọ wípé táàmù kan náà fẹ́ lò á ga ọ̀rọ̀ wọn sí Mike Sowore náà tanú àbùkù bá àwọn tó náà fẹ́ lo first time kò dárúkọ òbí ṣùgbọ́n ó tanú àbùkù hàn tó náà fẹ́ lo first time á jó ọ̀rọ̀ Sowore mọ́ ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà gbogbo ohun tí bàbá Fẹ́mi Fálànà sọ pátápátá àmúbọ̀ wá fún yín ṣùgbọ́n àwa àmú tí Okonkwo náà wà kẹgbẹ́kẹgbẹ́ rẹ̀ àti bàbá kan tí wọ́n láwọn ṣe tán fẹ́ gbèsè Peter Obi lẹ́yìn àyà ní ọ̀gá mi ẹ̀yin náà ti ń gbèsè olóṣèlú lẹ́yìn gbogbo wọn nǹkan kan náà mọ̀ ní wọn mú ní rárá ọ̀rọ̀ ilé ìyá fẹ́ fi ṣe Michael dìbìtọ́ ṣe é rí lórí ọ̀rọ̀ tó ń já rìnrìn Tóbi sọ pé òun fẹ́ ṣe one time táwọn èèyàn ń bú ibi tó ti kú ò ìpínlẹ̀ tó ti kú ò ẹni tó wà ń bẹ̀ ní ìsìn sòlúdò òun náà bú pé ẹni tó bá sọrú ẹ̀ olóṣèlú tó bá ní one time lòun fẹ́ ṣe tóun fẹ́ fi tún Nàìjíríà ṣe pé kán gbé lọ sí inú psychiatric kán gbé lọ sí ilé ìwòsàn ọpọlọ ibi tán ti ń yẹ ọpọlọ wò gbogbo àwọn èèyàn náà ní lóòótọ́ ni ibi tí Nàìjíríà bàjẹ́ tó kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe bàbá yìí náà pọ́ìntì wọn the same ní pọ́ìntì wa mo fẹ́ kájọ wo ọ̀rọ̀ yẹn délẹ̀délẹ̀ ẹ wá wo ibi tí àwọn olóṣèlú yí ọpọlọ àwọn ọmọ Nàìjíríà sí tá gangan ló wà lórí òótọ́ nù wọn the same thing gbogbo wọn o akànfẹ́ fẹ́ lè ṣe debate ní argument ṣùgbọ́n àrò òótọ́ ń bẹ à ń bọ̀ ń bẹ̀ bàbá Fẹ́mi Fálànà tán ganu sí máìkì náà tán sọ̀rọ̀ maybe for the first time mo wà against wọn. à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán á wà dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o lórí ọ̀rọ̀ tí wọ́n ń tún airport ṣe wọ́n tún airport ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ ni mo bá tún rí Minister of Aviation mo ní síbẹ̀ ti ń lọ Channels TV lánàá tí bá ṣe ń sọ̀rọ̀ ẹ ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà kí ló tẹ́ tún lọ Arise TV wọ́n láwọn fẹ́ convince ọmọ Nàìjíríà mo lẹ́yìn convince àwọn èèyàn mọ́ ni wọ́n ní gbogbo orílẹ̀-èdè tán ti gbọ́ pé wọ́n tún airport ṣe rí wọ́n ní wọ́n ná less than $1 billion wọ́n ní so ìwọ wá ní táwọn ṣe tuntun ni wọ́n ní táwọn fẹ́ ṣe yóò jẹ́ tuntun wọ́n tún wá ní dirty December ń bọ̀ mo ní APC ti fẹ́ hijack dirty December gbọ́dọ̀ jẹ́ pé abẹ́ ìṣèjọba wọn ló ti ṣẹlẹ̀ wọ́n ti fẹ́ hijack dirty December báyìí mọ́ àwọn ọmọ Nàìjíríà lọ wọ́n láwọn ń retí àwọn èèbò kẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ wà ní diaspora kẹ́ ẹ kó àwọn ọ̀rẹ́ yín wá mú ni àti ìkófánlẹ̀ Ifá ti ń ṣe ẹ wá dúró àwọn èèyàn tó sì ń lálàsè tán láàgùn wípé wọ́n dá àwọn lágbónú owó táwọn kó wálé ní ó wà jẹ́ ká tún dépò à ń bọ̀ lórí ọ̀rọ̀ àfikún update ni lórí ọ̀rọ̀ ti Keyamo Festus à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ bóyá wá confuse àwọn ọmọ Nàìjíríà bóyá confuse wọn ni àárí àwọn àdékò ipò náà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀
títì tán náà ń ṣe Kàlàbá ẹ̀ẹ́rì títì tí ojú àgbàrá wọn sójú àgbàrá sáwọn ibì kan wọ́n sì ná dúró owó yẹn sí coastal road. ìyún nǹkan la fẹ́ sọ à ń bọ̀ nbẹ̀ nù abala sáná wọlé ṣùgbọ́n ilé tá a fẹ́ mú wa gangan ní ìsìn ẹja dẹ́kọ̀ níbi tí mo ti rí àwọn set of ilé kan apartment la máa ń pè wọ́n bíi ó lè jẹ́ ilé olókè ó lè jẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tó jẹ́ the same thing ṣùgbọ́n eléyìí tí mò ń wò yìí náà eléyìí tí mo wá ń wò yìí wọ́n l'apartment náà ni ṣùgbọ́n ó dàbí estate bákan náà ló ṣe rí ó jọra wọn in fact wọ́n ṣe máa ń kọ́lé ní Europe rèé ilé wọn yìí lógiri separate ògiri wọn máa ń papọ̀ ni wọ́n máa ń fún wọn ra wọ́n wá ní ìjọba ìpínlẹ̀ Èkó láwọn máa wó ilé yìí o mo ní tí mo sì ń gbọ́ wọn láwọn diaspora ló kó wọn lọ ọbẹ̀ jù mo ní ṣé àwọn tó fẹ́ lọ sí 30 December ò sínú wọn tó ti rò pé bẹ́ẹ̀ làwọn àdé sí wọ́n náà sọ pé ayédèrú gbogbo ẹ̀ mo ní ṣé sìmẹ́ǹtì tán fi kọ́ láyédèrú àbí kí ló ṣẹlẹ̀ gangan àbọ̀n gba àṣẹ kan tó kọ àbọ̀n níwèé developer náà sì gbélé fún gbogbo ẹ̀yin ará diaspora tẹ́ ń kówó yín fún developer owó inú òtútù owó inú ooru àmújù mọ́ mi kan sọnù comment section ní ẹ mọ̀ kó fún developer o ẹ̀ ń sá fáwọn ẹbí yín ọ̀pọ̀lọpọ̀ yín ò fẹ́ kán mọ̀ pé ẹ̀ ń ṣe project ọ̀pọ̀lọpọ̀ yín ò fẹ́ kán jẹ yín run ẹ̀ believe nù wọn ẹ ti ṣèmí ẹ ti gbé project fún àbúrò ẹ̀gbọ́n yín gan rí tán ti jẹ yín ẹ̀mí ìmí gan bàbá rẹ̀ ti ń bá manage project ó jẹ́ lára rẹ̀ ọ̀rọ̀ yín yé mi ṣùgbọ́n ẹ jọ̀ọ́ project tẹ́ ẹ bá ti lè máa lọ lé nítorí ẹ̀ tó lẹ́sẹ̀ kó dídí bíi 50-60 million ránṣẹ́ sílé tẹ́ ẹ ní kí developer wọn bá yín kọ́lé tẹ́ ẹ sì débẹ̀ wọ́n kàn send video sí wọ́n send picture sí ẹ sì débẹ̀ wọ́n ní sí ọ̀fọ̀ wà ẹ mọ̀ pé táwọn developer bá ti ní sí ọ̀fọ̀ wà gbogbo lé orí ilẹ̀ tán bá tà fún yín gbogbo ẹ̀ ni wọ́n jọ máa share sí ọ̀fọ̀ yẹn wọ́n kàn máa share document pẹ̀lú yín ni wọ́n á kàn pé fún yín ṣùgbọ́n lórí document yín wọ́n máa show pé ibi náà portion fún yín ibi náà bùfẹ́ yín ṣùgbọ́n the same orúkọ tó wà lórí sí ọ̀fọ̀ tán fi gba sí ọ̀fọ̀ jáde náà máa múlẹ̀ yín lọ́wọ́ àwọn náà ṣẹ̀ wá ṣe ìwé transfer of ownership fẹ́yìn ẹ sì kówó wọ́n bá yín kọ́lé ọdún kan ọdún méjì orí fídíò lẹ́tí wọ́n ń ṣe fídíò lóòótọ́ o ẹ̀yin yín ń pa mí ẹ̀yin gan ẹ̀ ṣáàyàn rẹ̀ wé èèyàn kan wípé gbábí 500k yìí jọ lọ bá ń ṣe ìwádìí láláùsà bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ẹ gbọ́ ṣé mo gbà ṣé kò dá kéèyàn mọ̀ ṣèwádìí bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ẹ̀yin lẹ wà láláùsà ṣé kò dá kéèyàn mọ̀ ṣèwádìí kó tó di pé yóò ná owó túnùtúnù ojú egun à ń bọ̀ ńbẹ́ o ìdí tí Èkó fi pe adúrú lé ní gbàrọ́gùdù tán ní ilé ayédèrú ni à ń bọ̀ ńbẹ́ lónìí náà ni kò ní dọ́là bàbá kó ńbẹ́ tán á lọ tààràtààrà sí ọ̀dọ̀ ẹgbẹ́ PDP ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun oníjó gangan là ń lọ o níbi tí a ti gbọ́ pé ẹgbẹ́ PDP kọ lẹ́tà pẹ̀lú omijé tó ń kọrin wípé àgbàtán là ń gbọ́mọ ọ̀lẹ àgbàtán là ń gbọ́mọ Ọ̀rúnmìlà tán bẹ̀rẹ̀ sí ní sùjàlá mo ní ta ló ń sùjàlá fún sọ́n fẹ́ kí oríkì ni wọ́n ní wọn kí oríkì èèyàn kankan o wọ́n ní wọ́n ń kí pọ̀rípọ̀rí pọ́ngbá ńlá àwọn APC fún wọn ni o wọ́n ní wọ́n sì dárúkọ èèyàn méjì mo ní ta ni wọ́n ní Oyètọ́lá mo ní yes wọ́n tún dárúkọ Oyètọ́lá tó jẹ tó gbàjọba lọ́wọ́ rẹ̀ tí gómìnà Adeleke tó gbàjọba lọ́wọ́ ẹ̀ ní Ọ̀ṣun òun ló transfer ìjọba fún tó win ni òun ẹgbẹ́ APC ni mínísítà lòun ní ìsìn ẹlẹ́ẹ̀kejì wọ́n dárúkọ bàbá Fágbèmí mo ní sí pé bàbá Fágbèmí jọmọ ẹgbẹ́ APC ni wọ́n lé APC ni wọ́n ní àti wípé ọ̀rọ̀ tí ó ṣe ọ̀rọ̀ táwọn fi lọ fẹjọ́ wọn sùn wọ́n ní àgàgàn náà wà ń di ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Anthony General of the Federation mo ní ta lẹ lọ fẹjọ́ wọn sùn wọ́n ní àjọ European Union pé àwọn sọ fún wọn pé kán revoke visa wọn wọn ló ti débẹ̀ o mo ní ṣé gómìnà Adeleke mọ̀ èèyàn ní European Union ní àbókàn ló ti ìjọba àbí ó kàn fẹ́ invite arámọ̀ nǹkan Nàìjíríà ní ìsìn US mission ló sọ̀rọ̀ lọ́jọ́ sí US mission ló sọ̀rọ̀ láìpẹ́ yìí tí ìjọba Nàìjíríà tán kó fún wọn kóbakóba wípé ẹ mọ́ tójúbọ̀ tán ràn yín tójúbọlé ẹran núrù ẹ̀yin tẹ́ tí wọ́n á lọ sábà European Union sí European Union wà máa pàṣẹ fún odidi AGF Anthony General of the Federation àti mínísítà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wọ́n sáà ti ń fa ọ̀rọ̀ kò tí ì tóra àwọn APC táàbùkù wọn padà
ẹ gbọ́ ṣé European Union wọ́n sì láṣẹ lóòótọ́ tán bá ti rí kùdìẹ̀kùdìẹ̀ ara tó yẹ kí Kẹ́mi ṣe nìyẹn fáwọn olórí tá a sọ wípé kó kàn sọ ó lè influence ìjọba UK. Kẹ́mi ipò tó wà yẹn ó lè influence ìjọba UK wípé gbogbo ẹni tó bá ti jó lórí tó bá ti ní ipò ní Nàìjíríà tó bá fẹ́ wá UK ẹ mọ̀ fún wọn visa tàbí kẹ́ ẹ sọ visa wọn di 3 months bí USA ṣe ṣe tàbí kẹ́ ẹ sọ di 1 month kẹ́ ẹ sọ di 1 month. àwọn tèmi fẹ́ kí Kẹ́mi ṣe ni à ń bọ̀ lórí ọ̀rọ̀ Kẹ́mi o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ilé ìbáyìí ṣé European Union wá ṣe tán sàn fẹ́ wọ́gilé kí ni European Union sọ láàárín àwọn ẹgbẹ́ méjèèjì APC àti PDP à ń bọ̀ ń bẹ̀ bóyá European Union wá jẹ́ ẹgbẹ́ òṣèlú ṣùgbọ́n náà observer nìyẹn o wọ́n sì máa ń fún orílẹ̀-èdè Nàìjíríà grant. à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là wá wá kó ń bẹ̀ tán á wà lọ tààràtààrà ó dáa ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja ṣe gírí káwá lọ sínú abala tí ó mọ̀ tẹ́lẹ̀ abala Sanáwọlé ẹ̀yin mọ́ mi ti múra álẹ̀ mọ́ mi ti múra álẹ̀ ó dà pé ẹ mọ̀ múra álẹ̀ di abala yìí ni àwọn ọkùnrin wa wọ́n fojú rí abala yìí ṣùgbọ́n ẹ̀yin mọ̀mọ́ wa ẹ mọ̀ múra álẹ̀ ó dà ẹja àyà píkṣọ̀ wa bàbá wa Adébẹ̀rẹ̀ yín lẹ́bàá àyà píkṣọ̀ wa handle camera ẹ bísí lẹ́nu iṣẹ́ ó dáa ẹjẹ́ àfi wọ́n lẹ̀ wọ́n bísí kí gómìnà mọ́ lọ rí wọn pọ́n ya píkítọ̀ wọn lẹ́nu iṣẹ́ náà wà ẹjẹ́ àfi wọ́n lẹ̀ ó dáa ẹ̀yin náà yọjú lẹ́yìn ń bẹ̀ wọ́n ẹ dúró lẹ́yìn ẹ ṣe mú sin ẹ ṣe olóòṣàṣínú ẹ ṣe pọ̀ọ́ọ̀rù jáde àfi pákà ìyá mi Grace olùsòótọ́ wọn ti rí rẹ́rìn yìí ó ìyá mi ara òun zù mo rí pọ̀ yín náà fọyín dúnnu kámẹ́rà kódà alákọ̀ọ́kọ́ nú abala ti Sanáwọlé ẹjẹ́ lọ tààràtààrà sí Benue níbi tá a ti gbọ́ tán sọ wípé orúkọ mọ̀ ti ń ro gómìnà wọn ni wọ́n ti ra drones jọ wọ́n ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ṣe surveillance pé àwọn ò ní gbà mọ́ kán mọ̀ pa wọ́n pàkúpà mo ní inú wa mọ̀ dùn ayọ̀ wa kùn ìwọ náà wọ́n ti ń ṣẹnu sámúsámú gẹ́gẹ́ bí òwe Yorùbá tán ní ọmọ tí ó bá jẹ́ àṣàmù kékeré ni ó ti ṣẹnu sámúsámú ibi tá a ti ń sàn ẹ́ lọ́wọ́ ní SGF Àkúmẹ̀ tó ti bẹ̀ wà tán ní òun àti ẹ̀ ń forí gbárí tipẹ́tipẹ́ tí ọ̀rọ̀ insecurity yìí tó fi wọ́lẹ̀ dé ibi tó dé yìí wọ́n lòun náà wá gàrún sí máì pé kẹmọ́ jàmọ́ security làwọn wá ní ìsìn àti ìsọ̀ yẹn tán làwọn àmì bá ké sí a wípé ẹ mọ́ bọ̀ ẹ wá wo àwọn tá a gbà á lẹ̀ a mú wọn a dà wọn lẹ̀ wọn ló ti ẹ̀ dá many times a máa gbọ́ròyìn pé ẹ gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ ajínigbé a kì í rójú àwọn tẹ́ ẹ gbà á lẹ̀ ṣùgbọ́n a rí wọn lónìí àwọn náà sì sọ̀rọ̀ wọn ní Benue náà ni àwọn ajínigbé tó wá jí wọn gbé ńkọ́ sọ́wọ́ pálámbá àwọn ṣẹ́gi ṣé monkey wọn go market sora market he never return ó rẹ̀ bá ń ṣe sílẹ̀ agbára ẹ̀já òwò sí lọ. 2 suspects were arrested during this operation. They are in our custody. They are being profiled. One was an armorer, while the second was the security chap that was looking after the kidnapped victims. We conducted a deliberate operations that led to the rescue of 11 kidnapped victims, including 2 serving police inspectors. They were saying today is a bad market for them, so the informant gave them wrong information. That's the reason why they kidnapped me. So on the 16th June, while I was on my way to my station, between Zakibian and Wukari, I will run into a group of kidnappers. Today I am 48 days in their camp. On the 14th, I was granted leave due to my health condition. So on my way around 8 p.m., I saw a place like a checking point. I saw 2 men armed rush to my car. They asked me to step out. I stepped out. They collected my phone, collected the money I have. So one of them gripped me and dragged me into the bush. abẹ́ẹ̀rí nǹkan àwọn ọlọ́pàá tán ti ẹ̀wà mú yẹn ló ṣe mí ń kàyéfì ọlọ́pàá méjì wọ́n ń sáàfù lọ́wọ́ o kì í ṣe pé wọ́n ti fẹ̀yìntì o. ìkànnì wọn lòun ti san 3.1 mílíọ̀nù wọn pàpà fi òun lẹ̀ á níbi tí àwọn ajínigbé ń bá lọ ní ìṣẹ́wó gbogbo tán gbà lọ́wọ́ wọn. Wọ́n ṣetán àti fi anybody lẹ́mọ̀ wọ́n fẹ́ mọ́ mú wọn pamọ́ kan mọ́ fi wọn gbowó díẹ̀díẹ̀ ni. àní wọ́n ti ẹ̀ sọ wọ́n ní tán ṣe ní ìsìn ní wípé wọ́n á kọ́kọ́ bu owó ńlá lé ẹbí ẹ̀ tán jí gbé pé táwọn èèyàn ò bá ti wá rówó san wọ́n wá bẹ̀rẹ̀ dúnàdúrà pé in fact kó ná sí 1,000 wọ́n náà máa gbà wọ́n wá gbà táwọn bá ti pa ẹni tí wọ́n fẹ́ gbowó lórí ẹ̀ wọ́n ní yóò sì dá wọn wà nífẹ̀ẹ́ nìyẹn lẹ̀ títí tán máa fi gba ojú owó tán béèrè
wọ́n ní tán ṣe ní ìsinyìí ní Nàìjíríà ọlọ́pàá méjì serving. Àwọn kan wà jáde wọn máa sọ fún yín pé nǹkan ti sẹ́nu rí o wọn àjíyàn jù mọ́ àwọn kan náà wà mọ́ búwa lórí ibi ìròyìn kinní kan là ń gbé akórira Nàìjíríà. Ọlọ́pàá méjì àwọn àmì ló sọ yẹn àwọn ọlọ́pàá náà fẹnu ara wọn sọ. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ WAEC níbi tá a ti gbọ́ wọn ní result 2025 ti jáde fáwọn ọmọ o wọn ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé nínú gbogbo àwọn ọmọ tó ṣe WAEC wọ́n ní àti English àti mathematics tó jẹ́ obligatory subject tó gbọ́dọ̀ pass mandatorily ó gbọ́dọ̀ ní sí ó kéré jù ń bẹ̀ wọ́n ní àwọn 38.32 wọ́n náà pass yẹ wọ́n ní eléyìí lágbára o àwọn yòókù fèèlì nìyẹn àfẹn tó bá ti ní English and maths nínú subject ẹ̀ tẹ́lẹ̀ bóyá kan wá subject mi tó fẹ́ fi pé 5 credit ṣùgbọ́n wọ́n ní that is very low 38%. Bí ìdá mẹ́ta a lè ní bí ìdá mẹ́ta ó lé díẹ̀ ní ìdá mẹ́ta ló pass English and maths àwọn yòókù bí 62 ló fail English and maths ìyẹn kù díẹ̀ káàtó ó kù díẹ̀ káàtó ṣùgbọ́n result ti jáde wọ́n ní ẹ jẹ́ káwọn ọmọ yín rè mọ́ owó wọ́n ní ẹ̀wọ̀n jẹ̀ kan wá parọ́ fún yín pé pass subject tán pass ó já kó ń bẹ́ẹ̀ já sáré dé ilẹ̀ Haúsá níbi tá a ti gbọ́ pé ní Kano wọ́n ní àwọn tó jẹ́ ọlọ́pàá Islam mo mọ̀ọ́mọ̀ gbèrò yìí ni nígbà tí mo rí ẹ̀yin náà wo picture wọn bí ọlọ́pàá ni wọ́n bá kọ́ ọlọ́pàá Islam fìlà orí wọn nìkan lẹ́ máa fi mọ̀ wípé wọ́n yìí sọ ọlọ́pàá Nàìjíríà àwọn ọlọ́pàá Nàìjíríà náà sì máa wọ fìlà funfun tó bá ń ṣe ceremony ó náà ṣe wá lọ dárò aṣọ tí ọlọ́pàá Nàìjíríà tán ń wọ̀ tẹ́ bá àwọn ará bí ń wá trouble ọlọ́pàá Islamic Police ní Nàìjíríà níbi tí wọ́n ti ń dámọ̀ràn wípé kàn dá state policing lẹ̀ tó jẹ́ páwọn ọlọ́pàá federal gan àwọn ọ̀gá wọn náà ń sọ wípé àlá tí ò lè ṣẹ ni àwọn ò fẹ́ wọn àti ìmójú táwọn tán ìjọba sì ń gbìyànjú ṣùgbọ́n àwọn gan ò mójútó ra wọn abẹ́rẹ́ gbogbo àwọn tán fẹ̀yìntì tán jáde síta tán sọ wípé àwọn tó ti fẹ̀yìntì tán ní wọn sanwó gidi fáwọn ẹ wá wọ ọlọ́pàá Islam náà ní ó ń rè mú àwọn èèyàn ní hòtẹ́ẹ̀lì ń rèdì hòtẹ́ẹ̀lì túmọ̀ ẹ̀ ní wípé àní ní kẹ́ ẹ mọ̀ sí hòtẹ́ẹ̀lì o ṣùgbọ́n a mọ̀ mú yín pé àwọn oníbàárà tán rè bára wọn sí owó nàbì wọ́n ń rèdì hòtẹ́ẹ̀lì káàkiri ọlọ́pàá Nàìjíríà gùn ò rèdì hòtẹ́ẹ̀lì wọ́n wá ń rèdì hòtẹ́ẹ̀lì káàkiri gbogbo àwọn tí ń gbéṣẹ́ nínú lábẹ́ ìjáàbù wọ́n gbogbo wọn náà ń kó wọ́n faramọ́ ni níta náà bá faramọ́ lẹ̀ Yorùbá ẹ̀yin kẹ́lẹ́sìn kankan mọ́ wàá gbé wá o kẹ́yìn ẹlẹ́sìn àjèjì mọ́ gbé wá wípé ẹ̀yìn gbá o ṣé ẹ rí bọ́n ṣe ń kó gbàgbòs fún Olúwo àwọn ọmọ Ìbàdàn ó ṣe àṣemọ́ rẹ̀ ló ṣe ń bàdàn yẹn kò tún tó bẹ́ẹ̀ kò tún lọ tanu bá ọmọ Ìbàdàn mọ́ àwọn ọmọ Ìbàdàn ò tiẹ̀ jẹ́ ó balẹ̀ rárá wọ́n jẹ́ òtútù wọ́n kó fún gbígbóná gidi ni pé ìwọ iná bí ìbá ṣe ń tó dé tó ní àwa wò ń gan Ìbàdàn inú Ìbàdàn lọ́pọ̀lọpọ̀ wọ́n rò pé ìwò wà mo sọ fún yín wọ́n rò pé ìwò ròdù nílùú mi ọba ìṣá ọ̀nà pọ̀ tó fi lè sọ̀rọ̀ tí ó fi gbà yìí kọ́ lélẹ̀ ó ń wọ́ra rẹ̀ lẹ́ni ṣùgbọ́n ó ti fẹ́ kún fún o àmú rẹ̀ ti fẹ́ kún ẹjá kò ń bẹ́ ó rẹ̀ ẹjá kò bẹ́ẹ̀ nínú rògbòdìyàn pé wọ́n ń bánu visa tàrífù tí ìjọba Amẹ́ríkà tó ń gbélé Nàìjíríà lórí àti lọ́rùn tọ́rùn sì ń wọ Nàìjíríà torí bí ẹrù ló jẹ́ ẹ̀rí arákùnrin tó sọ̀rọ̀ lánàá wípé wọ́n ti fà parí ìsun wọn Nàìjíríà kí Nàìjíríà náà kó gbá àwọn ńlẹ̀ kan wọ́n pèèyàn lóní fúnra ẹ̀rà ìwọ náà kó fún dání pé kán pà fún wọn mọ́ pé USA ò fẹ́ rí mi wọn láàtàn no gainsaying kì í sọ̀rọ̀ pé kínní bí wọ́n bá ti ń bí orílẹ̀-èdè kan bá ti ń gbé irú ìgbésẹ̀ yìí lòdì sí orílẹ̀-èdè kejì kẹ́ ti mọ̀ wípé wọ́n fẹ́ bá yín ṣe nǹkan kan pọ̀ ní mọ́nì ṣùgbọ́n àfi bá a tún ṣe gbọ́ wípé wọ́n ti change ambassador nínú ọmọ Nàìjíríà bá ń dùn yẹn ambassador to Nigeria from the USA ní ọmọ Nàìjíríà bá ń dùn pé bóyá yóò ti ẹ̀sẹ̀ ẹnu rẹ̀ mú ní ẹ̀mọ̀ nǹkan kan ṣé ambassador ló ń take decision ṣé bí ìjọba Amẹ́ríkà ló ń take decision wọ́n kàn fọwọ́ọ̀dù kíní sí embassy ni pé a ti gbé ìgbésẹ̀ báyìí o ẹ ìfẹ́ tiẹ̀ o látọjọ́ báyìí sọ́jọ́ báyìí o ṣé wọ́n wà ní kan ṣe ìjọ embassy ó wà ní rárá o
àmọ́ ẹ fún wọn 3 months ni ẹ mọ̀ fún wọn Nàìjíríà embassy wà ní rárá o àwọn ò fún wọn ní 5 years o aṣọ òbọ ọmọ yẹ mọ́ ọmọ yẹ ti rin owó ọjà Nàìjíríà kan lálàsẹ ní USA sì ń ná wọn lẹ́gbàá nídìí èyí ẹ jẹ́ kí ambassador káàbọ̀ bóyá nǹkan ń sẹ̀nu rẹ̀ bóyá nǹkan ń yàtọ̀ tó ràn náà promise wípé àjọṣepọ̀ tó wà láàrin àwọn tẹ́lẹ̀ partnership tó wà láàrin Nàìjíríà àti USA tẹ́lẹ̀ kò ní mẹ́hẹ ẹ mọ́ wòran ṣé kò tí mọ́ mẹ́hẹ lọ ó dáa ẹ bá ń tẹ́sí ilé abẹ́ ẹja wojú ambassador tó ṣe di ambassador tó ń lọ náà ambassador tó ṣe ń lọ náà sọ̀rọ̀ méjèèjì láàmú wa. The U.S. is very aware that Nigeria is the largest commercial market on this continent. And there's already a great deal of U.S. investment and trade here, and we want to see that grow. It is important, though, to the administration in Washington that this be free trade, fair trade, that benefits both nations and both business sectors. There's a natural propensity for Nigerian businesses to gravitate towards American business and vice versa, and we are confident that that relationship will continue to be strong and expand in the future. We'll also have a touch point at the end of August, beginning of September, and we will have a ministerial level meeting on the 20th of November. This is a long-standing relationship. You can see that U.S. government colleagues, of which we have good relationship with, are here with us today, and we continue to deliver win-win for our economy. ẹgbọ́n kílẹ̀ ń lérò pẹ̀lú new ambassador consular general àtàṣe gbé wá báyìí torí ti tẹ́lẹ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ nípa relationship ìbáṣepọ̀ tí Nàìjíríà ní pẹ̀lú USA bẹ́ẹ̀ náà ni èyí tán ṣe gbé wá tán fi ṣe pàṣípààrọ̀ rẹ̀ òun náà ó tẹnu bọ̀rọ̀ bó tiẹ̀ jẹ́ wípé òun ṣe dé ní àlejò ni. lẹ́yìn rẹ̀ ni àǹtí Jùmọ̀kẹ́ Odùwọlé minister fún industry trade àti ṣe investment kọ́hún mo ṣàgbà méjì ń bẹ àwọn náà sọ̀rọ̀ wọn ní ẹ mọ̀ wọ̀rí ọmọ Nàìjíríà àwọn ń ṣe mítìnì lọ́wọ́ àwọn àmọ́ wò ó bóyá ambassador tán ṣe gbèdé yìí yẹn consular general bóyá yóò dá nǹkan padà bọ̀ sípò nítorí èmi ò mọ̀rú relationship tán ló wà intact nígbà tí ẹ̀ ń ṣe báyìí bójú àwọn ọmọ Nàìjíríà jẹ́ ẹ̀ fún wọn visa tó yẹ kẹ́ ẹ̀ fún wọn mọ́ àwọn student wọn àná lẹ́ti sọ wípé èyí tó bá ti miss class ẹ̀ tún revoke visa rẹ̀ bẹ́ẹ̀ náà ni ó lè mọ́ lè apply fún USA mọ́ kí ló dé gbàgbós lọ́tún lọ́sì ṣe fẹ́ ṣe ọmọ Nàìjíríà léṣe ni gbọ́n ojú ẹni tẹ́mi ń wò yìí ó ti ẹ̀ ga dáadáa ṣé lè yóò dá àwọn ọmọ Nàìjíríà ló ń báyìí ṣùgbọ́n mínísítà ti sọ pé ẹ mọ̀ wọ̀rí nǹkan ṣẹ̀nu rẹ̀ nǹkan padà bọ̀ sípò bóyá wọ́n wà fún 5 years padà ẹ gbọ́ ojú ẹni tẹ́ ń wò yìí sọ́sọ́ ojú ẹni tó lè dá 5 years multiple entry padà sọ́wọ́n ọmọ Nàìjíríà àbí bóyá délé tó sì ń lọ kó mọ̀ jẹ́ pé ó ń bọ̀ ọmọ Nàìjíríà bẹ̀bẹ̀ náà ṣe ni ó mọ̀ padà bọ̀ wálé tán mú eléyìí tójú ẹ̀ lé tí ò ràn yàn bóyá òun náà ṣe wá gbélé ìwà ọmọ Nàìjíríà ní pamutéètì kì í ṣèmi o. ṣùgbọ́n níbi tí wọ́n ti ń pamutéètì lọ́wọ́ náà ni 3 direct wọ́n ti wọlé o bíi géèmù bàbá jẹ̀bù bẹ́ẹ̀ náà làyà ni òun ti lọ wo súra controller general kan ṣe gbé wá ó ní súra obele mo ní àyà sẹ́mi ló mú sí ẹ ó ní àṣẹ́mi ò mọ orin obele ni ó nù ní súra rẹ̀ ó ní ṣe mo ti gbọ́ ìròyìn tó bá wá ó ní bọ́n ṣe kóra àwọn ẹjọ́ tán láwọn ń ṣe get together tán ní partnership láàrin Nàìjíríà àti USA ó ní ṣe mo ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ mú ní kíni ó ní ẹgbà tó ní abẹ́rẹ́ lára tó ní bíléèdì lára abẹ́fẹ́lẹ́ ó lóun ní ó mú dání wá tó wá fẹ́ fi na ọmọ Nàìjíríà kété tó fẹsẹ̀ balẹ̀ Nàìjíríà ní USA tún kéde nǹkan mímu ní kí Tunisia wò ó ní US to launch $15,000 visa bond mo ní kí náà fẹ́ fi ṣe kí ló kàn wá sọ́mọ Nàìjíríà fẹ́ rè mọ́ ra bond ṣé ọmọ Nàìjíríà ní ọ̀hárẹ̀ kówó sórí security bond ní USA investment ó ní tipá ti kú lélẹ́yìí ó lẹ́ni tó bá fẹ́ lọ rìnrìn àjò lọ ní ìsìn tó kàn fẹ́ lọ sí tourism B1 business B2 tourism wọ́n ní kàtígórì mẹ́ta ni àwọn kan ó san 15,000 depending lórí how much you want to stay àwọn kan ó san 10,000 àwọn kan ó san 5,000 case by case basis ni whether an applicant must post a bond or as a condition for receiving visa ó ra bond mo wá ní kí ló ṣẹlẹ̀ a ó lè mọ̀ sí Nàìjíríà ń bẹ wọ́n ní gbogbo condition tán filẹ̀ wọ́n ní Nàìjíríà gangan náà fẹ́ directives wọ́n lálákọ̀ọ́kọ́ condition ni wípé àwọn country tán bá ti gbé sórí scale tán bá ti rí wípé wọn kì í padà lọ sílùú wọn overstay mo ní Nàìjíríà yóò jẹ́ kan nù ebi torí ẹ̀ náà ṣe láwọn ń bá Nàìjíríà fa kínní láìpẹ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lẹ́lẹ́ẹ̀kejì wọ́n ní weak internal document security mo ní tó bá tiẹ̀ ti jọ́rọ̀ security Nàìjíríà wà ń bẹ̀ wọ́n lẹ́lẹ́ẹ̀kẹta
ni wípé offering citizenship by investment without residency requirement. Wọ́n gbogbo àwọn country tó bá ti ń ṣe yẹn Nàìjíríà ò sí nínú yẹn. Ṣùgbọ́n méjì alákọ̀ọ́kọ́ tán dárúkọ mo ní $15,000 ẹ̀ mọ́yẹ Nàìjíríà ni mo ní wọ́n ti rànjú àwọn olóṣèlú wọn mọ̀ pé owó wà lọ́wọ́ wọn. Trump American force tí gbogbo ọ̀nà ló fẹ́ fi rèké owó wọlé sínú sísítẹ̀mù Amẹ́ríkà sínú ọrọ̀ ajé Amẹ́ríkà. Mo wá lélẹ̀ yìí ó ga ọ́ ṣé téèyàn bá ti wá kó 15,000 sákàǹtì wọ́n lóò ní kó sákàǹtì ó kò léèyàn lọ́wọ́ ó transfer ẹ̀ ó fi ra bond bí stock exchange wọn inú ẹ̀ ló máa wà. Wọ́n ní ó wà refundable wọ́n fún visa bóyá wọ́n wà padà sọdún márùn-ún multiple entry ṣùgbọ́n wọ́n fún visa bó o bá ti ní ọ̀sẹ̀ méjì ló fẹ́ lọ lò bó o bá ti lò ju ọ̀sẹ̀ méjì lọ èmi ò mọ tí ó sowó rẹ o. ẹjọ́ ọ̀sẹ̀ tí a ti rí èèyàn bá wa ṣe exchange rate $15,000 ẹni kí ni àyà ti gẹ̀ẹ́tì ẹ̀ àyà ò gẹ̀ẹ́tì ẹ̀ o calculator rẹ̀ ò gbé 22 million. So torí pé èèyàn fẹ́ lọ láì ṣe school láì ṣe pé ó fẹ́ lọ fún school ó kó 22 million ó rè fi ra bond kì í sì ṣe pé ó kó sàkáǹtì gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fẹ́ owó sàkáǹtì tẹ́rẹ̀ báwọn kan wọ́n bá yín kó sàkáǹtì fóṣù mẹ́ta wọ́n ní kò jọ o bí Germany ṣe máa ń ṣe tó transfer owó sí inú àkáǹtì kan bẹ́ẹ̀ olórúkọ tó ń pa àkáǹtì yẹn Germany àwọn eléyìí ó fi ra bond ni bí o bá ti wá lo táìmù rẹ̀ tó lò ní déédéé bó o ṣe ṣèlérí tó sì mú lè ríṣẹ́ refundable lówó rẹ̀ wọ́n ní tí kọ́nsúlà tuntun tó gbé wá lélẹ̀ ìbáyìí o. Wọ́n tún wá fi condition kan lé wọ́n ní visa bond holders must enter and exit the United States through designated airport and their bond will be refunded in full if they comply with the visa conditions. Yeah? However, if they overstay or violate visa times, the bond will be forfeited. Trump 15,000 hour forfeited. Wọ́n tó bá so ní 5,000 kọ́. Wọ́n lè mọ́ fáwọn ní 5 years. Wọ́n tó bá so ní 10,000 kọ́. Trump ń pawó. Ibi tó bá gbà wọlé ló gbọ́dọ̀ gbà jáde. Designated airport tàbí ibi tán bá ní kó o gbà. Ó dẹ̀ káàbọ̀ padà ẹ jẹ́ wá sáré dé títì Calabar sí Lagos tán ṣe lọ́wọ́. Arákùnrin kan ló tajú kan ló ní ṣé títì tán ṣe náà rè ládùúgbò títì ẹ̀dẹ̀ ti concretize títì ẹ ti parí ẹ̀ dé ìdajì àbí ju ìdajì gan lọ. Gọ́tà tẹ ṣe dà ẹ wá ń fo àwọn ibì kan ẹ fi gọ́tà sí ibì kan ẹ fà àwọn gọ́tà kan lẹ̀ ṣẹ́rù pé àwọn Nàìjíríà kọ́ ní orin ibí yìí ni kí ló dé tẹ́ ẹ ṣe gọ́tà títì kò sí bí títì ṣe dáa tó bọ́n bá ti ṣe gọ́tà rẹ̀ ẹ tí ì ṣe títì àgbàrá ni ó wọ títì láì tí ì parí ẹ̀ bẹ́ẹ̀ bá rí wọ́n pè nǹkan kan ní gúlí erosion wọ́n kọ́ wa nù geography gúlí ṣé mo gba gúlí àbí gúlí bù gúlí erosion tí máa jẹ títì tí máa ó ti ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àjọ wò. On the coastal road and I don't know the reason why drainage has not been put in its right position here. I just want to do this video to show you, is this not going to be a problem? Can you see it? Can you see? Can you see? I will advise if you can send your engineer down to come and rectify this. This is not the only place we have this. We have this on several parts of the road. And this is behind the Chartered House School on Ogombo Road, Aja, very close to Landmark Estate, Meridian Boulevard. I hope you can see this. Ẹ̀yin tẹ́ ń construct ìdá àti ilé àti títì tẹ́ lóye construction ẹ gbọ́ ṣé títì náà kọ́kọ́ máa ṣe kán tó ṣe gọ́tà kán tó ṣe drainage àbí drainage náà kọ́kọ́ máa ṣe èmi rò pé drainage gan títì nítorí àmú títì kan hàn yín lọ́jọ́ sí tí ọ̀pẹ́ bolo ti ń jánu òun parí ẹ̀ ẹ wo ohun tó ń jogún lọ́wọ́ predecessor ọ̀hún tí mo sọ wípé drainage ní títì ẹ wo drainage tán ṣe síbi orí drainage yẹn náà ní ọ̀pẹ́ bolo gbà kọjá o strong concretized drainage ẹ wá wo ohun táwọn eléyìí ṣe síbi ǹjẹ́
ṣé wọn ó ní ìdí kan sẹ́yìn máa fẹnu sọ fún yẹn wípé títì ti bàjẹ́ already so ní ìdí àgbàrá tó yẹ kán sojú àgbàrá síbẹ̀ àgbàrá ti ń la ọ̀nà bẹ́ẹ̀ fúnra rẹ̀ ẹ wá dúró yanrìn tágbàrá wọ́ lọ mẹ́ẹ̀ ṣé wọ́n ṣẹ̀ wá fẹ́ sọ fún wa pé àwọn ṣẹ̀ fẹ́ lọ ṣe kìíní síbẹ̀ yẹn ni kí ni iṣẹ́ kánjú nkànjú iṣẹ́ àdàmọ̀dì tí wọ́n ṣe ń bì náà ẹ wò láì ṣe pé wọ́n lọ́ọ́ wá yanrìn bí lè lágbára o. abẹ́ẹ̀rí títì tàn ná iyebíye owó sí rèé o wọ́n wá ń fò àwọn ibìkan wọn ṣe bí kí títì yẹn ṣe gùn tó ló yẹ kí gọ́tà irrigation ló yẹ kí wọ́n ṣe gọ́tà sí. àwọn ọmọ nàìjíríà láwọn ò ní sọ àwọn ò ní wo lórí ẹ o gbogbo àṣírí wọn làwọn mọ̀ tó jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ wá dé Ministry of Finance níbi tá a ti gbọ́ pé àwọn sójà àgbàlagbà gbogbo àwọn sójà yóò bí mọ́ mi sójà mọ̀mọ́ sójà àgbàlagbà ní Canada wọ́n ní wọ́n kilẹ̀ dé Ministry of Finance wípé owó wa dà owó fẹ̀yìntì wa ẹ̀ ń fìyà jẹ wá agbọ́pẹ́ ń pín owó bí ẹlẹ́dà ọwọ́ yún yín ẹ̀ràn tí àwa ẹ̀jẹ̀ àwa lówó ẹ̀ sì ń pín owó fáwọn ọmọ kan lọ́fẹ̀ẹ́ lófò àwọn apá àwọn gé ìmí ẹsẹ̀ ti gé sáwọn lè fi ń pawọ́ ẹ̀dẹ̀ báyìí bí ìgbà tẹ́ ń ṣe yẹ̀yẹ́ àwọn ni pé mọ válù àwọn làwọn sì mọ válù ẹ̀mí yín àwọn làwọn ń sọ yín mọ válù àwọn ni ìmí 35 years in service kò fojú ẹ̀ 5 million báyìí àwọn ọlọ́pàá ti ẹ̀ ní tàwọn sójà ṣẹ́ àwọn sójà lélẹ̀ báyìí o wọ́n ti ké ólà lọ sí Ministry of Finance ẹjẹ́ àgbọ̀ bó ṣe lọ ń bẹ̀. Some of us, our legs are cut. Some of us, our hands are cut. Some of us, we are not complete anymore. Then you can't pay us our money complete. You cannot give. There were increments in the system. The increment is supposed to reflect on a new shaft, but they are still using the old one to pay. After some time, we wrote to them. We were expecting them to write back to us that they have there's an increment. They never write back, meaning they are sitting on top of that money. Until after we make a little protest, they now pay partially out of that money, meaning our money. Ó dẹ̀ káàbọ̀ padà àní rí báyìí lọ́nu abala Sanwó-Olé ní pápákọ̀ ẹ̀jẹ̀ ń pe àyà káàyà wá gbé wa débẹ̀ nu abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyà ó yà ó. mo tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abẹ́lẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa ìyá mi Riscott Adigunla bẹ̀rẹ̀ wọ́n ní ibà wo rẹ́rìn rí a premature ejaculation what mo ti rẹ́rìn yó Kemi Ọláògùn pọ̀ọ̀rọ̀ mi lọ́ọ̀fù yín bàbá mi sálá àwọn tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ ránṣẹ́ aya ni wọ́n dàn lóhùn aya ní ń fi ọ̀rọ̀ sí mi lẹ́nu bẹ́ẹ̀ náà ni at Martin Adébọ̀wálé wọ́n ní big congratulations to Àmọ̀tẹ́kùn security outfit Yorùbá nation is proud of their achievement ó dọjọ́ tí gbogbo ọmọ Yorùbá bá rí pé oríire ẹnìkan oríire gbogbo wa ni tó bá sì kù díẹ̀ káàtó fèèyàn kan náà kágbárùkù tí ó fi la ìṣòro rẹ̀ kọjá mọ́ mi mo súnmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan gbogbo àwọn tó ti dìde ogun sí Ìgbòho ló máa ṣubú lágbára Ọlọ́run Olódùmarè ojú máa tì wọ́n olódòdẹ ó máa kú ìnáwó ọmọ kò ní bá gbèsè rẹ̀ ńlẹ́ o Nàìjíríà ẹ kú ìrọ̀jú ìrọ̀jú ni o ó dàárọ̀ Bobby àti àyà ọkọ mi mọ́ ìyàwó mi wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ sí abẹ́ náà ni wọ́n kó fruit rẹpẹtẹ mo rí pineapple ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni bàbá Martin Adébọ̀wálé wọ́n ní ibà football àyà ló máa gbá midfield èmi á ṣe gólí òkè gólí lẹ́yìn fẹ́ sí ẹ jẹ́ ká ṣe pápá mo bá yín fi kẹta sí i kí àwa náà lè lọ gba owó tiwa lọ́wọ́ olódòdẹ ọjọ́ wo bro ni la máa lọ sásòrò kàbí ẹ̀mọ́ rí wọ́n announce. Àtàbímbọ́lá Agbájé wọ́n ní bàbá Bobby kí Òsímẹ̀ má dá pásítọ̀ yẹn lóhùn o kò sí nǹkan kan tí yóò ṣe ọmọ náà pẹ̀lú àṣẹ Elédùmarè ẹ ṣé o. Òsímẹ̀ wọ́n ti ní ọmọ bẹ̀rù o wọ́n ní nǹkan kan ò ní ṣe ọmọ yẹn kan dẹ́rù bọ́ o wọ́n dẹ́rù bá àyàn gba owó tọwọ́ rẹ̀ nù o bọ́n bá tán bá tẹ̀ wá gbowó ọwọ́ rẹ̀ nìkan ó dáa ó mọ̀ wọ́n bá wọ́n á tún dá nǹkan mi lẹ̀ sínú ayé rẹ̀. wọ́n tẹ̀síwájú wọ́n ní bàbá Bobby ẹ dákun ẹ bá wa ṣe ìwádìí wọ́n ní Tinubu tọrọ àforíjìn lọ́wọ́ Traoré mo ti gbọ́ o kí Tinubu free Ìgbòho kó sì free Yorùbá Abímbọ́lá South Africa ẹ bá ń kí gbogbo àwọn èèyàn wa ń bẹ̀ bẹ́ẹ̀ náà ní Atọ́láyínká Adéwọ̀gà wọ́n ní Ọlọ́run á jẹ́ kí ó lo ọgbọ́n náà pẹ́ wà mí o wọ́n ní bí ọmọ mi tí Nàìjíríà pa nínú Sosolísò ṣe gba gbogbo ẹ̀bùn nìyẹn o tí inú gbogbo wa ń dùn mo gbàdúrà fún gbogbo ọmọ ológo wọ́n á rí ògo wọn lò àmì o pẹ́ kánrin kése àṣẹ o ẹ kó ètò Ọ̀gbẹ́ni Bobby àyà wà ó sì mọ́kàn mi tutù sáà Nàìjíríà
mo rántí solution gbà náà mọ́ mi ọlọ́run ó jẹ́ káyọ̀ yín pọ̀. ẹ já lọ́dọ̀ ìyá wa Christiana Awoyẹlé, wọ́n ní bàbá Bobby á dára fún yín láṣẹ Ìdùmarè, àmì àtẹ̀yìn náà ẹ kú iṣẹ́ takuntakun, ọlọ́run á máa fún yín ṣe, yóò mọ̀ bá a ṣe, àmì o from USA California. Wọ́n tẹ love ránṣẹ́ sí a. At End Time Revival, wọ́n ní àyà níbo ọlọ́pàá Naija ní UN láíláí kò jọ, kò sí àyè rìbá ní United Nations. Wọ́n bú sẹ́rìn. Congratulations to my Àmọ̀tẹ́kùn, I'm proud of Yorùbá Nation. Yorùbá Nation now, no going back. Wọ́n fi nǹkan panu ránṣẹ́. At Prince Solomon Abilagba, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, mo like ẹ̀rín àbòsí ẹnu yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n sọ èyí náà wọ́n sọ ẹ̀rín mi. Ó máa ń pa mí lẹ́rìn gidi. Àbòsí pọ̀ nú ìròyìn lẹ́nujọ́ mẹ́ta yìí, á yọ kó ń bẹ̀ o. Ó dé ẹjẹ́ àtẹ̀ iwájú at Adélẹ́yà Bímbọ́lá, wọn ní ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí Festus Keyamo náà owó yẹn sí airport wa o, ó ná ní o, nítorí Yorùbá Nation ti ń súnmọ́lé. Àbí mo parọ́ ní bro Bobby àtàyà wọn bú sẹ́rìn wọn tẹ lọ́ọ̀fù sí ẹ parọ́ o, gbogbo ń tán bá máa ṣe báyìí kan tiẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ sílẹ̀ Yorùbá. Torí bá a bá gbé orílẹ̀-èdè wa tán á bá ńlẹ̀ ni á bá ńlẹ̀ ni. Ẹ já wá dọ́dọ̀ Àtìfíkáyọ̀ Victor, bá mi ní òbí ẹ̀kú iṣẹ́ àgbáyé o, ó ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 16 dìde láti wádìí bí àyà ṣe ń ṣe ní kíláàsì. A fẹ́ já irọ́ rẹ̀ Zundila àyà ṣé pé wẹ́kàn pamílẹ̀ lórí kìíní lónìí wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Bá mi Olúfẹ́mi, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ò káre láì, ṣé bẹ́ẹ̀ ló ti gbàgbé Ilé Ifẹ̀ ní ẹ̀wù ẹmọ́ dán lóhùn. Gbogbo ibi tí òun sọ yẹn kò sí lẹ́gbẹ̀ẹ́ ara o. Bata shop wà ní iwájú ṣọ́ọ̀ṣì pa, bẹ́ẹ̀ ni mo rántí ṣọ́ọ̀ṣì yẹn. Aláago kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni. Ajígbàyìn rẹ̀ mọ́ ló ti kọ́ iṣẹ́ kó tó wá sí ẹ̀gbẹ́ Bata shop. Mo mọ aláago yìí dáadáa mọ́. Leonard Shoe wà ní ẹ̀gbẹ́ Seventh Day Church nídìí ọmọ Làgèrè, yọ̀dà fún Làgèrè yẹn gangan fẹ́ràn. Bobby ò ní láti lọ sí Ilé Ifẹ̀ lẹ́ẹ̀kan sí. Òótọ́ ni wọ́n rèlé ó pẹ́ mo ti délé. Táwà Kálítù mo bọ́ Ọlọ́run dúró. Adọ́dọ̀ mọ́ mi Táwà Kálítù Àbíkẹ́, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò, Ọlọ́run yóò máa bá wa ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà ẹni bá létí kó gbọ́, ìyà tó wà ní ìlú òyìnbó ti ju kí ènìyàn pawó nínú òtútù àti àpọ̀jù ooru kí wọ́n wá torí owó wọgbó lọ́wọ́ àwọn olórí ọ̀sìnwín alájẹbánu tó wà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ Nàìjíríà ti ṣẹlẹ̀ sí àwọn wọ̀nyẹn o, Ọlọ́run á kó wọn yọ láti California. Owó ojú egun, owó inú ooru àmójù, ooru humidity àti ẹ̀gbọ́n tó tutù ẹ bá dira ooru humidity. Mọ́ọ̀mí Esther Sọ́sànyà àti dọ́dọ̀ yẹn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby, Kemi kò lè ní kí àwọn òṣèlú má wá sí ìlú òyìnbó mọ́ nítorí owó tí wọ́n ń kó wá sí ìlú òyìnbó ó ń jẹ́ kí ìlú wọn máa dára sí i. Ẹ bá wa kí àyà wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu, ṣé pé owó tán ń rí jí wá òun làwọn òyìnbó fi ń ṣe ìlú tiwọn. Ẹ jẹ́ adé ọ̀dọ̀ at Tuntoy Network, wọ́n ní ibà confam ẹ̀. The president has promised to make the first year free for new students across the country. Even better, students who have already paid their first year fees will be refunded. This is a commendable step toward easing the financial burden on families and supporting. Kì í ṣe president in Nigeria o, president Ghana ni o. Ẹ mọ̀ tí mo hallelujah lórí rẹ̀. President Ghana ló sọ bẹ́ẹ̀ o. Ó rẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ bàbá mi Isaac Strongtar, wọ́n ní the world recognition of Àmọ̀tẹ́kùn is an evidence of the silent but hard work of Baba Akintoye. Kudos Baba. Very soon the disgruntled dilemma of Yoruba's diplomatic passport will interpret a positive result. Yoruba nation no going back. Ẹ má worry, a sì máa rí ọ̀nà tọ́lọ́ ń gbà tó fi mú Àmọ̀tẹ́kùn dé height yẹn. Ẹ máa rí pé kò ní jìnnà sí connection Yorùbá nation. Ẹ jáde ọ̀dọ̀ Adésọlá Ọládèjì, wọ́n ní kí àwọn Àmọ̀tẹ́kùn bẹ Ọlọ́run lórí àwọn Fúlàní ni o. Kó má dàbí ti OBC tí Fúlàní kó àṣàsí bò ó dá wọ́n tẹ lọ́ọ̀fù sí a kó lè dà bẹ́ẹ̀ mọ́ mi. Wọ́n tanra wọn lọ́wọ́ yìí, wọ́n tan ara wọn. Àmọ̀tẹ́kùn ló máa kárí ayé àwọn náà lọ́lọ́pàá ìjáàbọ̀ àbí kí náà wọ́n pè Isba, ọlọ́pàá mùsùlùmí Isba. Wọ́n ní blue làwọn náà ń wọ̀ bí ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì wà ń bẹ̀, wọ́n ń pariwo àwọn ò fẹ́ state police, àwọn ò fẹ́ state police, ṣùgbọ́n Islamic police náà pè wọ́n o.
bẹ́ẹ̀ náà ni àtàdélé Abímbọ́lá wọn ní ẹjọ́ sá Ọ̀gbẹ́ni Bobby ẹ tún bá wa sọ fún wọn kí wọ́n bá mi lọ sí ìlú mi ní Ondo láti bá mi gbé lókìlì kí wọ́n lọ fi ṣe àsúnlọ́hùn ìyẹn ní space. Mo ti ẹ̀ ń gbọ́ tí Yẹmí my lover nínú interview tán ṣe láìpẹ́ yìí wọ́n ní lókìlì sọ́mù Ondo ni wọ́n ní lókìlì máa ń fún èèyàn lọ́gbọ́n ìmọ̀ àtòyè. Mọ́mí Sadélótò àtolórí Sadélótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mà orúkọ tó bá wu ọmọ Ìgbò kí wọ́n pe àwọn ọmọ Yorùbá. Ẹ lọ tún ìlú yín ṣe ẹ̀yin àti Fúlàní ẹ fi Yorùbá lọ́rùn lẹ̀. Freedom for CSI is not a criminal. Yorùbá nation going back. Àyà ìmọ̀dòye eré wọn tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu. Wọ́n fún wa ń sáìn bàbá àwò lọ́wọ́. Ó dà ẹ̀yà dé ọ̀dọ̀ at Isaac Strongtown wọ́n ní Wike is a wonderful open cinema bẹ́ẹ̀ ni o. Àmọ́ season tá a wò dé báyìí bóyá season 15. Àtìmọ́ mi Ọlápẹ́jọ́ Aṣáì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà fún gbogbo àwọn ọmọ Yorùbá òtítọ́ káfàtà Ọlọ́run yóò dojú ìjà kọ gbogbo àwọn tí ó ń dí ìlọsíwájú àti ìgbà orílẹ̀-èdè Yorùbá ní agbára Jésù àmì o ẹ̀jẹ̀ Jésù Yorùbá nation gbogbo àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from Chicago. Àṣẹ ti gun àdúrà yín mọ́ mi ó wọlé àṣẹ lọ kò yí padà Jésù Olúwa wa àmín. Mọ́ mi at Mary Odunluyi tèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan ibà múlùdùn ibà kéde ìròyìn àgbáyé káfàtà mú kí àwọn ọmọ olóríire agbábọ́ọ̀lù àti gbogbo wa ní agboolé aláyọ̀ yìí ire gbogbo wa jọ nínú oṣù kẹjọ yìí láṣẹ Ìdùmarè àṣẹ o mo like àdúrà yìí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan parun wọn ní ire akárí wa o Yorùbá nation no going back at end time revival wọ́n ní ibà winner of all prizes ṣé kìí ṣe wípé Aláàfin Ìwó ti ń kó ìrọ̀rùn àyà wọ́n tẹ lọ́ọ̀sì Fẹ́mi Lóyè MD USA àyà òpàrọ̀ àyà ò tiẹ̀ súnmọ́ Aláàfin Ìwó nẹ́tíwọ̀kì wọn ò gbàbí kan náà at Dọ́lápọ̀ Akins láti Dallas wọ́n ní my dear brother báwo ni o mọ́ mi mo dá mo wà pa ẹ̀yin náà nǹkan mo lérò pé ẹ̀yin náà wà pa bí mo ṣe wà pa wọ́n ní we are in Gen Z generation everyone is using cell to do everything even paying bills bẹ́ẹ̀ ni oríire o much love from Dolly from Dallas Texas peace be unto you. At Isaac Adewusi bá mi ní ó ṣeun púpọ̀ ó bí bá mi èmi náà dúpẹ́ lọ́wọ́ yín wọ́n ní àwọn amukun mẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá ni wọ́n kó ara wọn jọ láti tako olóyè Sunday Igboho èrè ìtìjú ni wọn yóò gbà kẹ́yìn àṣẹ iwájú lọ́pàá ìbìtì rẹ yóò máa ré sí àṣẹ Èdùmàrè àṣẹ wàá. Wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby you could see how fraudulent quickly changes bẹ́ẹ̀ ni look at Bayo Onanuga who used to be a reputable journalist now turned ajẹun ìpè sanra bẹ́ẹ̀ ni ìnóde ṣe máa tọ̀ bàbá yẹn dẹ̀ gbìyànjú láyé bàbá tán pa yìí Délégiwá Báyọ̀ Ọ̀nànúgà ṣùgbọ́n àwọn náà believe pé àwọn ń kórè iṣẹ́ àwọ̀ àwọn ni ṣùgbọ́n sọ wá yẹ kán mọ́ bá wọn dìbò bò kíni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Kazeem wọ́n ní ó Bobby yìí bá sojú abẹ ní kò ẹ fi àwọn alábọ̀dé àti alábòsí ilẹ̀ Yorùbá yẹn sílẹ̀ wọ́n abẹ́rù wọn níbodè olè òní gbé lọ àwọn olè olójú kòkòrò Yorùbá nation going back àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni wọ́n ní ire lójú owó orí mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní tó bá wọn àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá kí á jí gìrì kí a mọ nǹkan tí a ń ṣe nítorí àwọn Ìgbò àti Fúlàní kò bá àwa ọmọ Yorùbá ro ire rárá kí a tètè gbárùkù tí ẹni tí Ọlọ́run rán sí wa o Ọlọ́run mọ́jọ́ pẹ́ kó tó yé àwọn ọ̀dàlẹ̀. At Samuel Olúwaṣẹ́gun wọn ní Yorùbá nation no going back together we move. Mọ́mí Dorcas Jalo ibi ni mo ka yín mọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí ibi tí wọn ò ti ń kọ adìyẹ alẹ́ bẹ́ẹ̀ ni o ìka tí ó bá ṣẹ̀ ni ọba ń gé yóò gé wẹ́lẹ́wẹ́lẹ́ ni ẹ tún describe bó bá ṣe ń gé. At Kẹ́hìndé Òsèní Sàlímù ọmọ ìwó olódò ọba original ọmọ ìwó wọn ní ẹ̀ka alẹ́sà ọba bá mi Ọ̀gbẹ́ni Bobby TV ẹ sì káàbọ̀ sí orí ètò sáwó ẹ̀mí ogun ní agbára gbogbo àwọn alálẹ̀ àṣẹ wà ẹ̀mí ti yín ogun ilẹ̀ Yorùbá pátápátá wo ìyẹn gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá gidi náà àmì o ẹ̀mí gbogbo wa ogun yóò sì gùn nínú àlàáfíà tó péye. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní kò sí àmọ̀ràn tí ìgbà tí mo kọ́kọ́ mọ́ ń pe orúkọ wọn olùṣọ́tò ni mo mọ̀ pé wọ́n. Wọ́n ní kò sí nǹkan kan tí ẹ lè ṣe sí àfi kí ẹ gbà forí kí ẹ jẹ́ kí a tẹ̀lé lẹ́yìn kí a lè tètè dé ibi ayọ̀ wa. Ẹ yé jẹ́ kí a máa jẹra wa lẹ́sẹ̀ mọ́ Yorùbá wa ẹ sinmi ọ̀tẹ̀ ìlara àti ìwà búburú.
kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́ o mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti gbogbo wa gbósà mẹ́rin for you sir ó dá èmi náà fún yín 8 love you so much sir ẹ kí àyà wa yá ń gbọ́ o I love you too. Fọlọ́run ṣọ́ta nímọ̀lá bàbá mi dáadáa wọ́n ní Bobby Balógun oníròyìn tàyé ń fẹ́ àwọn tó kóra wọn jọ nítorí Ìgbòho àwọn àgbẹ̀kùsígbó ọ̀dàlẹ̀ yóò bálẹ̀ lọ pẹ̀lú ìmáàmù jàgùdà ilẹ̀ yóò mú wọn àti àwọn àpótí ọ̀dàlẹ̀ ẹ jẹ́ kí wọ́n lọ dáàbò bo fámìlì wọn kò jù bá náà lọ́kàn lọ sọ́ra wọn náà àárín wọn ń sẹ́kàn sọ a wọ́n tẹ nǹkan panu sí a ẹ̀wọ̀n tó ń dùn wọ́n owó ọwọ́ àwa diaspora wọ́n fi ń tọ́fẹ́ mọ́ gbà ní ewu tó fi lọ́n kẹ́ ẹgbẹ́ jọ wọ́n ní nǹkan kan ṣe o wọ́n fẹ́ mọ́ gbowó ẹ rí i pé wọ́n lu àwọn èèyàn jìbìtì tó bá yá nísìn. mọ́mí Dorcas Jalo wọ́n ní kí ni pásítọ̀ yìí sọ lẹ́nu kàntànkàntàn abẹ́ẹ̀rí Osimhen you are moving forward jọ amen. Adéyanjú Sunday wọ́n ní Yorùbá nation now nothing else wọ́n ní kò sọ́pṣọ̀n. Mojirola Adémọ́lá ojú 5 lines lọ ṣùgbọ́n torí pé kò pọ̀ jù náà love tẹ̀tẹ̀ sí ló fi pọ̀ wọn ó kà wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run nímọ̀ ń to àtàyà gbogbo ilé mo kí yín o sí àlàáfíà ní ọ̀la ni o ibi tí a bára wa nìyẹn o àfi kí Ọlọ́run Elédùmarè ṣàánú fún wa ni o ní tí òjò òkè létú oko ọ̀pẹ ní ibẹ̀ yẹn o wọ́n ní kànáà tí wọ́n gbẹ́ ni ó fa omíyalé ní òkè létú Ìjẹ̀dẹ̀ mo gbọ́ tí bàbá yẹn ní Ìjẹ̀dẹ̀ Yorùbá ẹ̀sìn mi ọ̀tẹ̀ gbàfọ́gà yín kẹ́ ẹ̀ lè rọ́nà lọ Yorùbá nation tètè dé o wọ́n tẹ love sí arẹpẹtẹ mo sì rí àwọn fúláwà olóòórùn dídùn wọ́n ní ire o kí ire kó mọ̀ bá gbogbo wa Atlamidi bá mi dáadáa wọ́n ní mo kí àwọn ọba tó gba adé alálẹ̀ tó jẹ́ olùgbé ìjà ọmọ Yorùbá ilẹ̀ Yorùbá yóò gbẹ̀yìn àṣẹ Ìdùmarè Yorùbá no going back Yorùbá nation now. mọ́ mi Dorcas mo tún pàdé yín wọ́n ní mo ṣe ìpàkà lẹ́ẹ̀kan sí o láti ìlú Holland ẹ̀tún ti Holland àní ẹ ṣàmọ̀ gbádùn bí ìrànú ṣúgà. Juliet Ayẹni wọ́n ní then kí oníkálukú wà ní àyè wọn ká mọ ibi tí à ń lọ ká wo ẹni tí orí máa ta àwọn lórí ó ta. Àtàdélé Àbímbọ́lá wọ́n ní orúkọ ló ń roni lótìtọ́ ojú la rí ọ̀rẹ́ òdenu oníkùn ló mọ ìka arákùnrin ojú la rí nǹkan ń jẹ́wọ́ NNPC ní tiẹ̀ ní tiẹ̀ kò tó ń ṣe yọ̀tọ̀mì tó ń ṣe mùlá ṣùgbọ́n ṣá o àdàbí á dáa fún gbogbo yín lágbára Ìdùmarè àdàbí á dáa fáwọn òṣìkà ènìyàn ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o. Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní gbogbo ẹni tó bá dìde Sunday Igboho àbí tó dìde ogun sí Ọlọ́run láti òkè ọ̀run wá yóò gbógun tì wọ́n tọmọtọmọ àṣẹ. Mọ́mí Ṣọlá Odùmọ́sù wọ́n ní Paul Mushin àfi pàkà àrọ̀wọ̀ yín lónìí. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní obì àwọn alátẹ̀wọ́ sọnù àwọn olè òpònú aláìnílàákàyè sí ọ gbogbo àwọn ọlọ́jẹ̀lú Nàìjíríà ni wọ́n rẹ̀kì Nàìjíríà àwọn bíi Dino tó máa ń flọ́ǹtì gbogbo àwọn nǹkan tó fowó ọmọ Nàìjíríà kó jọ Olúwa máa ṣe ìdájọ́ gbogbo yín aláìláàánú aṣẹ́gun wọ́n mọ̀ ní Dilo wọ́n ní oníṣẹ́ àti McDonald's wọ́n ní kì í ṣòwò yín ló kó wọ́n lọ́dún 4 péré ló fi ṣèjọba ṣe ọ̀dọ̀ yín ló ti wá rádúró owó yẹn. Ayọ̀ Adéfadé Kọ́lá wọ́n ní adúpẹ́ lórí àwọn àmọ̀tẹ́kùn obìnrin sóbìnrin is lesbian kì í ṣe gay thanks so much Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ Yorùbá nation no going back wọ́n tẹ love sí a mọ́ mi wọn ò bá ń jiyàn o ṣùgbọ́n wọ́n máa pe gbogbo wọn gay kì í ṣe ọkùnrin sọkùnrin kan náà ń pè ń gay gbogbo wọn lákòjọpọ̀ wọ́n máa ń pè wọ́n gay náà àtòbìnrin lesbian náà ló kó obìnrin sóbìnrin ṣùgbọ́n lápapọ̀ pátápátá wọn pé wọn gay. In fact news tá a gbé gan lórí CNN tán gbé náà gay náà lò fún. ẹ já lọ sí ọ̀dọ̀ Ọlátúndé family wọ́n ní ilẹ̀ Yorùbá la fẹ́ omi ìdẹ̀ra la fẹ́ nílẹ̀ Yorùbá kò fẹ́ òmìnira ní ilẹ̀ Yorùbá Nàìjíríà ló ní òmìnira Nàìjíríà omi ìnira yàtọ̀ sí òmìnira o Yorùbá ló ní èdè òmìnira tẹ́ ẹ bá ní omi ìnira ẹ fàmì sí ẹ jẹ́ bá yín fi sí omi ìnira Nàìjíríà omi ìdẹ̀ra àti òmìnira the same thing ni kò sí èyí tí ó dánú méjèèjì ẹ mọ̀ jẹ́ àtorí pé n ti ń ṣẹlẹ̀ Nàìjíríà ká mọ̀ bá language wa jẹ́ tán bá ní èèyàn lómìnira ó ti gba freedom níjẹ́ bẹ́ẹ̀ ẹ lè pè lómi ìdẹ̀ra náà bẹ́ẹ̀ bá rèé mu omi ní odò ìdẹ̀ra
bẹ́ẹ̀ ni ẹjẹ́ adé ọ̀dọ̀ at Victoria Modúpẹ́ wọ́n ní China ti ń ṣe gàárì wọ́n ń wọn aṣọ òkè Kampala epo pupa bí wọ́n ṣe ń ṣe Pampers Alhaji Dangote nìyẹn tí ó gba gbogbo ọrọ̀ ajé wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí tún máa ń romansi Pampers Chinese báyìí tí ó máa gba gbogbo ẹ̀. Ohun àmúsọ̀rọ̀ wa náà ti tán nìyẹn pé ẹsẹ̀ rí kò sí bí èèyàn ṣe lè ní ohun àmúsọ̀rọ̀ tó bá ń waste ẹ̀ tí ò lò Ọlọ́run ó transfer sáwọn tó mọ iye. Àtìbámi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ìjẹkújẹ ọ̀kánjúà àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló kó bá ẹgbẹ́ OPC ṣé pé àwọn gan-an náà bá ti rí ògolo dé UN ògo eléyìí tóbi tí Àmọ̀tẹ́kùn rí lòye o Ọlọ́run ò sì ní bàjẹ́ kò ní jẹ́ kán bàjẹ́ kò ní gbà wọn ọ̀tá láì kán bàjẹ́ inú tèmi dùn sí o. Ó dá o ẹ káàbọ̀ padà sáyà ṣe dáadáa ẹ wá nǹkan jókòó lé ẹ̀fìdílé nǹkan wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjíjà ẹ wá nǹkan panu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjíjà àti nǹkan olómi tútù tẹ́mọ̀ mu sí kéèmọ̀ àmọ́ gbé yín débẹ̀ ní gbogbo ìta àti mẹ́nubà nínú àkórí ìròyìn bọ́ bá dilẹ̀ bá pín kó kálé kó kákó ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ̀ bá wa fi sínú abala comment section káàyà lè rí ń lo ó dáa ní báyìí kámọ́ dènà pẹ̀nu kámọ́ bòpò lọlé olóró ẹ jẹ́ á lọ tààràtàrà sọ́dọ̀ Dr. Abati wọn náà fẹ́ sọ̀rọ̀ àwọn fẹ́ sọ kò bá kún gbé ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ àwọn fẹ́ sọ sí Kemi badnoch ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Dr. Abati náà káà náà tó sọ ti alẹ́ lórí. I think that look, she needs to stop embarrassing Nigeria. She needs to stop demarketing Nigeria. She says, well, she's no longer identifying with Nigeria. Nigeria is her ancestry, but she has not renewed her Nigerian passport. We are over 200 million in this country. We are not looking for more people. We have dual nationality. Whoever does not want to be part of us can stay where they want to stay. But we are proud of people like Tobi Amusan, people like Victoria Macaulay, people like Amy Okonkwo, people like Ezinne Kalu, who are projecting Nigeria and doing us well, either in football or in basketball. So if you have one daughter, a prodigal daughter, called Kemi badnoch, who says she doesn't want to identify with you people, okay, it's fine. You have all kinds of children. After all, Yorubas have a saying that you can have a child who describes the road to her father's house with the left hand. Kemi badnoch falls into that category. And the Adogoke family should be thoroughly embarrassed that they have produced a daughter who is describing her father's house with the left hand. But whatever our ambitions are, fine. Now, there's a group in the UK that has now gone to the UK Parliament to say, please, they have to restrain Kemi badnoch from demarketing Nigeria, from disgracing Nigeria with misinformation, with misdirection, and that she cannot be an honorable member of parliament and she'll be telling lies against another country. She has done so on CNN with, what's the name of this sort of? Was it Farid? What name did you mention now? Oh, Farid. With Farid CNN, and now she has gone to a podcast over the weekend to say the same thing. Everywhere, every opportunity, she's condemning Nigeria. She doesn't need us. We too don't need her. Now, as to the lies, she was saying they were carrying machete in Federal Government Girls College. No, nobody carries machete in any school in Nigeria. It's called cutlass. Yes. Cutlass. But and it was part of... In fairness, Doctor, I'm sorry to interrupt you, but it could be just like a translational thing. Because if you say, well, I just feel as though perhaps if you say cutlass outside of Nigeria, would they understand what cutlass means? No, cutlass is different from machete. Yes, it is. Yes, it is. But I'm just thinking perhaps machete it was just is a weapon of aggression. A cutlass, you cut grass. Yes. When we were growing up, you cut the grass, you will have blisters on your hands. Our teacher saw it as a way of disciplining the child. She said she attended a school in Ebute Metta, yes, exactly. And she's also not proud of that. Look, and that in FGGC Shagamu, you had about 30 students in a room and all that. We went through it. Even at the university level, some of us stayed in a room with 16 students. We are here, and we are still proud of this country. Look, she must be told, number 3, that the Constitution of Nigeria, chapter 3, I think section 25, talks about, how you can become a citizen, how you can renounce your citizenship. She may say she has not renewed her passport. She is still a Nigerian citizen. She's 45 years old. The only way she can deny Nigeria is to do a formal renunciation of her citizenship. That is her choice. She's free to do it. And the Adegoke family should call their daughter to order to stop embarrassing this country. Let her go and formally renounce her citizenship. And when she becomes prime minister, as she hopes she will, let her tell us she's no longer Nigerian, but she must renounce her citizenship first. Black skin,
white mask. Let us see whether the British will allow a thoroughly black person in and out to become the Prime Minister of Great Britain. ṣé rí pé bigotry ni àbàtì bigotry bó tiẹ̀ ṣe máa ń ranjú tí ọ̀rọ̀ tí ìtọ́rọ̀ kan máa ń ranjú orí ọlọ́run á wá jẹ́ kí Kẹ́mi di Prime Minister. Ìwọ proud of Nigeria ó ṣe ní mọ́ proud of Nigeria nígbà tí wọn náà máa jẹ́ ń bẹ̀ nígbà tó máa jẹ́ ń bẹ̀. Olóòrè ti bọ́ lẹ́nu Dr. Abati yẹn o kò bí owó náà fi wọ̀n fún Kẹ́mi ṣùgbọ́n Kẹ́mi gan ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ oní skáàfù tí Kẹ́mi já tó já mórí wípé wọn ò rán èèyàn kankan lóhun tí ẹ̀mẹ́ ti ń jẹ́ Dr. Abati ni. ṣùgbọ́n nínú ẹ̀ náà láti wá sọ fún ọmọ Nàìjíríà pé iná ẹ̀ farabalẹ̀ Kẹ́mi ti ń sọ̀rọ̀ yìí ẹ lọ wo interview yẹn wọ́n ń bí léèrè background ẹ̀ ni ṣé yóò wá parọ́ ni ó lọ school tó lọ ó ní bí ìgbà tó ń lọ sẹ́wọ̀n ń bẹ bí ìgbà tí mọ̀mọ́ òun mú ń lọ ẹ̀wọ̀n ni ẹ sì mọ̀ pé àwọn ọmọ bí ìbàjẹ́ wọ́n bàjẹ́ lóòótọ́ ọmọ ayọ̀ ní Kẹ́mi bí mo ṣe ń wo yìí ó kàn dàbí pé àwọn ọmọ tí mo rán sí wàá wù ń bí kẹ́ ẹ ní ó yá ẹ lọ sọdún kan àbọ̀dún méjì ní Nàìjíríà ó lè jẹ́ tí ìyá rẹ̀ ṣe fún gbà náà nù ó bàjẹ́ ó balùmọ̀ wàá rè kẹ́kọ̀ọ́ Nàìjíríà ṣùgbọ́n nígbà tó lọ Nàìjíríà ní ìsìn ẹni tó ti tọ́ USA o tó yẹ pé UK náà bí sí bí ìgbà tán fìyà jẹ ni ṣùgbọ́n lọ́dọ̀ àwa tá a jóbi Nàìjíríà bí ìgbà tá a lọ tọ́ ni pé kó wá rè rí báyìí sí pé méjì òun ló fi ń sọ̀rọ̀ báyìí òun ló fi ń sọ̀rọ̀ bí ìgbà tó ń blame àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ gan ni tó ráwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ ló sáàmù lọ kì í ṣàṣejọba Nàìjíríà ló fagídé mu lọ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ ló mú padà lé so bí ìgbà tó ń blame àwọn pẹ́rẹ́ǹtì kí wọ́n ti ń bẹ̀ ọjọ́ sí tó ní àwọn ọlọ́pàá já aago àti bàtà gbà lọ́wọ́ àbúrò òun experience àbúrò rẹ ni experience ti ẹ̀ lélẹ́yìí kí wàá ló lè tó bẹ́ẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n Dr. Abati wọ́n rò pé àwọn ti sọ̀rọ̀ sí Kẹ́mi ṣùgbọ́n àwọn Nàìjíríà náà sọ̀rọ̀ sí kò sí ní tó kan Kẹ́mi bẹ́ẹ̀ Kẹ́mi gan ògbọ́n tán sọ àti pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé Kẹ́mi gan fẹ́ mọ̀ nà wọ́n fọ́ bẹ́ẹ̀ mọ̀ fọ̀rọ̀ nà wọ́n pàṣán kò rán wọ́n ó ń tẹra mọ́ gan gidi ni inú ẹ̀ ń dùn ṣùgbọ́n ẹ̀bẹ̀ lèmi fẹ́ bẹ̀ Kẹ́mi pé ìgbésẹ̀ tí Kẹ́mi lè gbé tó lè dùn máa wà nínú ni wípé kó ti orílẹ̀-èdè UK bó ṣe lẹ́nu tó bó ṣe lágbára ìwọ̀nba agbára tó níyẹn náà gẹ́gẹ́ bí Tory leader kó ti orílẹ̀-èdè UK débi gẹ́gẹ́tò débi gegele tán ti máa sọ wípé irú nǹkan ṣe fún ọmọ Nàìjíríà tí US ṣe fún wọn kán wá fi dá orí àwọn leaders Nàìjíríà nìkan pé 3 months visa la máa fún gbogbo yín gbogbo ẹ̀ politician 3 months visa péré la máa fún yín ẹ wà á rí wípé wọ́n tẹ́ ń bẹ̀ yẹn lọ́dọ̀ US wọ́n tún lọ́dọ̀ UK wọ́n tún tẹ́ yóò dùn ju kó mọ́ kó gbọ́ ọmọ Nàìjíríà gbogbo ọ̀rọ̀ tí bó ṣe ń kọ́ ọmọ Nàìjíríà pọ̀ yẹn ó ń ṣàkóbá fún àwọn ọmọ Nàìjíríà tó wà ní UK ojú tán fi ń wò wọ́n ní ìsìn ojú wípé ara yín kan ló ń fẹnu tásá yín o kó define ẹ̀ àwa define ẹ̀ bíi kó ń define ẹ̀ pé àwọn olórí yẹn gangan ẹ̀rí pé náà ọmọ Nàìjíríà ó dùn sí tó bá kọjú sí àwọn olórí yẹn ṣùgbọ́n Kẹ́mi kó gbọ́ ẹ̀pọ̀ ni so nídìí èyí à ń rọ Kẹ́mi badnoch Ọlọ́run ó dá ọ sí Ọlọ́run ó wù ọ́ fún wa nǹkan ò ní sí ọ àfojúsùn tiwa ni pé kó sáàdórí àga yẹn kọ́mọ Yorùbá débẹ̀ ṣùgbọ́n jọ mọ̀ jẹ́ kí àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ torí wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá sọ̀kò sọ́jà ó mọ bára alẹ́ ẹni ìwọ náà ló sọ pé you are more Yorùbá ọmọ Yorùbá sì pọ̀ UK nígbà tó ti wá recognize tó ti identify lẹ́nu gọ́mẹ̀tà ló sọ pé you don't identify with Nigeria ní Dr. Abati ṣe ń sọ̀rọ̀ wàhálà àti ẹnìyẹn kò lóhun identify pẹ̀lú Yorùbá so àwa Yorùbá náà ní kọ́ Kẹ́mi tó lóhun identify pẹ̀lú wa àmọ́ Yorùbá dá Nigeria ló sọ jọ mo fẹ́ kó o jọ mo tún bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí Kẹ́mi ó lè mọ́ gbọ́rọ̀ Dr. Abati ò ń gbọ́rọ̀ tíá torí àwa tó wà identify pẹ̀lú náà rè mo bẹ̀ ọ́ ni bá wa ṣe kó yànnà náà àbí ṣéwọ náà kúkú become bigot kúkú ti ń pè wá bigot kó o ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ látijọ́ yìí ó kì í sọmọ Yorùbá o ọmọ Yorùbá kò kán ọmọ Yorùbá pé ọmọ Yorùbá ń ṣe dáadáa o jọ̀ọ́ kan tí ẹ bá wa fakọ sí kó o sọ jáde we are expecting you kó o ní the Yorùbá people ó sì mọ̀ pé ara rẹ náà ló ń báwí tó wá pọ́n Yorùbá lé tó rárá wa náà ni ọ pé the Yorùbá people are doing fantastically ó rí mọ́ ṣe mọ́ fi orí gbálẹ̀ àyà ló ní fún ọ lágbàṣí àyà yìí ò dá ó ní bó ń kọ lẹ́tà
àyà yóò dẹ́mu tírítí writing àyà sì fine ó ti ń sí lẹ́tà yín ó ní I want to post it to Kemi badnoch mo ní mo wulẹ̀ post àwọn òpó ọ̀ṣọ́ ó lè yà sọ ẹ faramọ́ oko ìjẹ́ ti bàbá tọmọ ó mọ̀ làálàá ó ní Kemi fi ṣe Dr. Abati ẹjọ́ sí orúkọ yẹn Abati ṣé ìṣe Yorùbá name ó ga o gbogbo àwọn tó bá ti ṣe agbẹnusọ ààrẹ báyìí àwọn kan náà ni wọ́n ṣe wọ́n bá ti ṣe àtẹ̀yí tó ti ṣe rí àtẹ̀yí lè ti ń ṣe lọ ẹ wo bọ̀dá Adésínà náà tán ti wà nínú sádò látijọ́ látìgbà tí Buhari ti kúrò lórí oyè kó tó ti kó kú wọ́n sọ dọ́là àgbọ̀rọ̀ lẹ́nu láì ebi bí láti bèèrè Láì Muhammed àgbọ̀ nǹkan kan lẹ́nu ẹ̀ àfìgbà tí ọ̀gá rẹ̀ kú lẹ́yìn ìgbà tó ti bá kẹ́dùn ó sọ nǹkan kan mọ́ ibẹ̀ náà láti mọ̀ wípé Kwara lórí èrí sáyẹ̀nsì ẹni ẹlẹ́ni gbogbo owó tó mẹ́kì ó yá silently bóyá ti fẹ́yàwó jọ rẹpẹtẹ bóyá bàbá sì ti dàgbà torí àgbà ti dé ṣùgbọ́n padà Fẹ́mi Adésínà tó jẹ́ agbẹnusọ ààrẹ Buhari tẹ́lẹ̀ ẹ wo ohun tó wá sọ jáde táwọn èèyàn kóbó kí ló wọ́n ń ṣe àwọn agbẹnusọ ààrẹ yìí náà ó dá ẹjá kó ń bẹ̀ káwọn pẹ̀jú ń bẹ̀ ẹjá wà lọ tààràtààrà sí orí ọ̀rọ̀ ti airport torí Festus Keyamo tó jẹ́ minister fún aviation gbogbo everywhere woro sí woro ló ti lọ ń ṣe interview báyìí pé òun sáà máa convince àwọn Nàìjíríà the more he try to convince the Nigerian people the more he is confusing them ọmọ Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ pé owó yìí ti pọ̀ jù kì í ṣe time yìí àwọn oníkẹ́ ẹ mọ̀ sí airport ṣe sọ di second term ṣùgbọ́n ọmọ Yorùbá ṣùgbọ́n àwọn ọmọ mi kan ti ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ tako ọ̀rọ̀ yẹn o mo ní ẹni ká mọ́ tako ọ̀rọ̀ yẹn sọ́sì máa ṣe airport gidi wọ́n náà máa ṣe airport gidi wọ́n nílẹ̀ Yorùbá náà ń ṣe é sí wọ́n ní ẹ fi wọ́n lẹ̀ àwọn alájogún wọ́n ní ẹ̀jẹ̀ kan ṣe gbogbo ayé gbogbo alásàmbú Buhari náà nígbà tó wà lórí oyè pé àwọn ìbátan rẹ̀ nìkan ló kó sórí oyè wọ́n ní òṣìṣẹ́ kíni òkú wọ̀dọ̀ wa ẹ fi olódò dẹ́lẹ̀ wá ṣe nǹkan tán máa ṣe nǹkan ẹyọ kan tó fẹ́ ṣe náà ni nínú gbogbo iṣẹ́ tọ́lọ́run rán wọn pé àwọn sáfẹ́ ṣe nǹkan lẹ̀ Yorùbá nígbà tí kíníkù wà ń bẹ̀ tí Ọbásanjọ́ wà ń bẹ̀ kí ló ṣe fún ilẹ̀ Yorùbá títì tó lọ àdúgbò rẹ̀ gan kò ṣe ó yẹ ẹ bá ń fún Ọ̀gbẹ́ni láàyè ó sọ àwọn ọ̀rọ̀ tó tún fẹ́ fi convince àwọn ọmọ Nàìjíríà táwọn òfìsí ó ní dirty December ń bọ̀ mú lóòótọ́ ni àwọn èèyàn ń bọ̀ nílé lóòótọ́ àwọn òyìnbó náà sí láwọn hòtẹ́ẹ̀lì wọn ṣùgbọ́n ilé tẹ̀ ń fojú àwọn èèyàn gbolẹ̀ yìí àwọn tó kọ́lé tẹ̀ ń wọlé wọn ṣé dirty December yín ó sì dirty lọ́dún ni ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Festus Keyamo náà bá a bá padà dé ká wá lọ sí Èkó níbi tí wọ́n ti fẹ́ wọlé. Without an aviation sector and the gateway to the country, you will not attract anybody to your country. It is the face of the country. Aviation is the face of the country. And any government that does not prioritize that, you want to destroy every single, foreign investment that is coming into the country. And that's why I said, I'm going to come to them. We are not starting this ADC. You can see, I know you are playing devil's advocate. I find journalists have known you for years. You are just trying to play the devil's advocate for me to get the answers for the opposition. So fine, it's good. But we will start telling Nigerians who these people are very soon. And I'm coming to that. So these issues, Nigerians who are listening to us are more intelligent than most of us. They understand the issues involved here. They understand the priority we have given to the airport, the Lagos airport, which is the face of the nation, virtually the face of the nation. And guess what? It's going to have a multiplier effect on tourism. Look at Dirty December. Are you not proud of Dirty December? That Lagos is now known for Dirty December. Is that airport, that old airport, you want to bring people in all over the world to do Dirty December in Lagos? Dirty December lẹ́fẹ̀ẹ́ ṣe tí airport náà bá dirty airport wí sí kọ́ tó dirty December dirty yàtọ̀ síra wọn dirty tó ń sọ ni pé kó o bójú jẹ́ kó o múra rẹ yó kó o sì fàájì gbàgbé ara rẹ kó o sọra rẹ nù ní pàtí. To answer the same, I've told you about priority. You are coming back to the same thing I've answered 100 times. People think airports are block and cement. That is the mentality in their heads. Airports are not block and cement. Airports, they include very intricate equipment, navigation, communication equipment, carousels, high-tech equipment, and we're going to make it a smart airport. You know what smart airports are around the world? The highest tech equipment will be in those airports. That is what it is all over the world now. And that is why if you look, your sister media house today, this day, I love what they did. They even got beyond the statistics I got.
Go and read this day today. They made comparisons. In fact, they went to the airport something website in the world and looked at comparisons of airports that are being refurbished, not built from the scratch. So we're not comparing oranges and apples. It's orange and orange. Airports are being refurbished across the world. The lowest is about $1 billion, 1.2. And in Africa, Angola is $3.5 billion. South Africa, $1.2 billion. What's it called? Addis Ababa, Ethiopia, $7.8 billion. má wọrí mọ́ so ti ẹ̀rá wa Yorùbá ó ti convince wa láti gbà tẹ́bílẹ̀ Yorùbá lẹ́fẹ́ ṣe sí and it is the face of Nigeria yóò tó bá ti gbé Yorùbá lárugẹ irrespective ẹni tọ́lọ́run bá lò kódà kó ṣe ọmọ Yíbò lò ṣé ẹ rí nígbà tá a bá sọ̀rọ̀ Dangote lọ tá a bá sọ̀rọ̀ rẹ̀ wò kí la mọ̀ ṣe àwọn òwòrán àwọn rẹ́rìn ẹgbẹ́ ẹnu kan la mọ̀ fi rẹ́rìn pé bó bá ṣe ń jogún wọn Ọlọ́run mọ̀ sí o ẹ máa jowú lọ ti yín àwa ń jogún à ń jọgbọ̀n yín ẹ róògùn ẹ̀ ṣe ẹ máa ná lọ ẹ sàmọ́ ẹ ṣe dáadáa ẹ̀yìn la fẹ́ gbọ́ sódà tó bá máa sọ lọ sọ́bọ̀ Lagos airport ni ó di ńgbò bá yá Yorùbá airport. Bẹ́ẹ̀ náà ló sì sọ ó ní $470 million là ń fẹ́ ná èyí tó kéré jù ó ní kì í sáwọn làwọn sọ bẹ́ẹ̀ o ìkan náà àwọn newspaper Arise TV àbẹ́mọ̀ pa Arise TV ní newspaper This Day ó náà ṣiṣẹ́ ìwádìí yẹn wípé èyí tó kéré jù láfíríkà $1.3 billion náà fi refurbish ẹ̀ náà fi rehabilitate ẹ̀ kì í ṣe pé wọ́n kọ́ tuntun o ó ní nídìí èyí $470 million ó ní kò tiẹ̀ tó dájí $1 billion ẹ jẹ́ káwọn ṣe dáadáa smart airport lọ́n fẹ́ pé ìmọ̀ ni ó dáa ẹ jẹ́ àmọ́ o wọ́n ti láwọn ò ní fi sìmẹ́ǹtì kọ̀ọ̀kan. ṣùgbọ́n kò wá ní dáa kẹ́ ní smart airport kẹ́ mọ́ ní airline o ẹ wá smart airline náà sí o. ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ àlọ́ sẹ́kọ̀ọ́ tààràtààrà ṣé kankan nù wa tá a wà ń bí ẹ̀yin tẹ́ wà ń diaspora ṣé kankan nù yín ò ní lé ń bí yìí o. ẹ́stéètì tí ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde báyìí pé ibi tí wọ́n kọ sí lòdì sí òfin ilé kíkọ́ nípínlẹ̀ ọ̀hún gbèdéke ọjọ́ 21 days ni wọ́n ti fún wọn pé kí wọ́n pèsè ìwé tí ìjọba fún wọn tí wọ́n fi kọ́ ilé yẹn àwọn abánikọ́lé tí gbogbo ayé mọ̀ sí developer wọ́n náà gan-an náà ṣe yán bí ọkà wọ́n náà jẹ̀bi láàrin ọjọ́ 21 ni ìjọba Èkó kéde pé wọ́n gbọ́dọ̀ fi ìwé téèyàn fi ń kọ́ ilé ibùgbé tó tọ̀nà lábẹ́ òfin wọ́n gbọ́dọ̀ fi ránṣẹ́ àti pé ibi tán kọ́lé sí ṣe residential area ní àtẹ̀jáde kan láti ọ́fíìsì àjọ tó ń rí sí ètò títò ìlú nípínlẹ̀ Èkó kéde ìyẹn town planning kéde lọ́jọ́ Ajé ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2025 yẹn lánàá àwọn agbègbè bíi Etí Ọ̀sà Àjà Ìbẹ̀jú Lẹ́kí àti Ẹ̀pẹ́ ni àwọn ẹ́stéètì náà wá ìsìnmọ́ ìtàn ń ta ilé ní Etí Ọ̀sà Àjà Ìbẹ̀jú Lẹ́kí Ẹ̀pẹ́ kí lẹ̀ ń wá lọ bẹ̀wọ̀n tójú àárọ̀ báyìí tí tẹ́ ẹ̀ padà sí abúlé kẹ́ẹ̀rì mọ́ gba atẹ́gùn kẹ́ẹ̀rì mọ́ jẹ ọ̀gẹ̀dẹ̀ òòjọ́ kẹ́ẹ̀ mọ́ jẹ ewébẹ̀ lélẹ̀ tẹ́mi ṣe lẹ́kọ̀ọ́ yìí máa wá padà Nàìjíríà ní ìsìn máa ní mo tún kóra mi lọ Ìbẹ̀jú Lẹ́kí ẹ mọ iye tí wọ́n fi ń ralẹ̀ ń bẹ̀ ni ẹ mọ iye tí wọ́n fi ń kọ́lé ń bẹ̀ maintenance service charge ó kọ́lé tán báyìí ó tún mọ owó tó mọ san gan yóò ju ti tenant lọ ó dàbí tenant landlord tó dàbí tenant Lẹ́kí ni ẹni tí ò bá jẹun kánú tàbí tó rówó òlù kó jẹ mọ́mọ́ dábàá rẹ̀ mọ́mọ́ ó dé láti USA ó dé láti UK ìwọ náà fẹ́ rí gara ń bẹ̀ bó ló ṣe wá tún ládùúró bíìlì tó ń san ní ìlú èbò ó tún lọ Nàìjíríà ó tún rí ìmọ̀ san àdúrú bíìlì yẹn torí pé ó fẹ́ gbé láàrin tómi ó ti wọlé rẹ lọ́jọ́ òjò bá rọ̀ ó kó tààràtààrà ni wọ́n ti máa jẹ iṣu sísun mo ṣe ayé tèmi nu o tèmi mo fẹ́ jọba kí sẹ́nu ariwo inú tráfíkì inú hold up wọ́n bá ní ok káwọn sí fàájì lẹ́ẹ̀kọ̀ọ̀kan owó ẹ̀ wà ajá rí ìjàyè Lẹ́kí ṣùgbọ́n ayé ìlú òkè ló dùn ẹjẹ́ kò mẹ́sà lọ béèrè lọ́wọ́ àwọn tí ń bá yín kọ́lé ó lè jẹ́ afẹ́lẹ́ ìkún ọ ẹjẹ́ lọ sínú àwọn oní politics a mọ̀ ń gbọ́ pé Goodluck Jonathan fẹ́ padà a mọ̀ ń gbọ́ pé PDP ń fa Goodluck Jonathan lọ́tún lọ́sì gbogbo ọ̀nà náà fi ń bẹ̀ ẹ́ wípé kó jọ kó wá sí presidential candidate àwọn
mo ní yóò lé o ṣùgbọ́n ìyàwó Jonathan ti sọ wípé ọkọ òun ò lè padà pé ààrẹ Tinubu náà máa gbèsè lẹ́yìn. Ojúmọ́ kan àrà tuntun ló ń jáde lágbo òṣèlú lórílẹ̀ Nàìjíríà, gbogbo wọn sàn play ara wọn game náà ń play fúnra wọn. Tuntun tó tún jáde ní ìròyìn tó ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ti ń jíròrò láti fa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí Goodluck Jonathan kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ètò ìdìbò ààrẹ lọ́dún 2027. Jonathan ló ti gba ìsinmi lẹ́nu iṣẹ́ òṣèlú tó lóun ò ṣe mọ́, ìwọ̀nba owó tí Ọlọ́run bù sóun lápò ìkóhùn rè mọ́ náà ní Niger Delta. Wọ́n ní àwọn amòye kan gbàgbọ́ pé ìgbésẹ̀ ńlá rèé láti dènà de àpapọ̀ àwọn ẹgbẹ́ kan. Wọ́n ní pẹ̀lú àjọṣepọ̀ àwọn gómìnà àtàwọn olórí nínú ẹgbẹ́ òṣèlú náà, wọ́n gbìyànjú láti bá ààrẹ Jonathan sọ̀rọ̀ láti jáde dupò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Sáwọn Haúsá ó dìbò fún Jonathan. Ó ní ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé yìí láti fún Jonathan ní tíkẹ́ẹ̀tì, ó ní òun ló dá lórí ìbéèrè àwọn ọmọ Nàìjíríà láti gbé ẹni tó ti jà ààrẹ rí náà padà. Bóun nìkan ló lè kojú ààrẹ Tinubu. Wọ́n ní gbogbo ayé ló rántí tí Jonathan ṣe, wọ́n ní ìgbà tó ti ṣèjọba kẹ́yìn náà ní ìgbà ẹ̀ Nàìjíríà ti dá last. Ẹgbọ́n ní politics. Ẹ̀wọ̀ ẹja kó lọ́dọ̀ tí wọ́n jàre, ẹja dé ọ̀dọ̀ Sowore, ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà lákọ̀ọ́yà, ṣùgbọ́n ti Sowore láàfi kọ́kọ́ bẹ̀rẹ̀ nítorí wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ nǹkan náà nájọ sọ. A kàn fẹ́ fi ọ̀rọ̀ wọn tẹ̀léra wọn ni, a fẹ́ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Wọ́n ní bàbá Fálànà ti tẹnu àbùkù lu ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ṣe ìjọba fún táàmù kan ṣoṣo. Wọ́n ní irọ́ ló wà ń bẹ̀. Wọ́n ní àti wípé àwọn Haúsá kò ṣe bí ẹni pé wọ́n lè dìbò fún, àti wípé bó lè yẹn kó ń ṣe jáde tó lóun ó ṣe táàmù kan bí tí Nàìjíríà bàjẹ́ dé pé ẹni yẹn ó ń tanra rẹ̀ ni, afasẹ́gbèjò ni, ó ń tanra rẹ̀ jẹ́. Ẹ bá ń tẹ̀sí ká gbọ́rọ̀ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà ká tó wá lọ sọ́dọ̀ ẹni tó defend Peter Obi. To waste my time, and before you know it, the country is gone. So it's senseless for anybody to come on TV or come openly to tell you that, oh, we only want to spend 4 years in power because we already have a covenant with the political devils not to spend more than 4 years because they need to present another bad person. It shows to you that they were never interested, and that's the highest level of desperation, by the way. We must take politicians out of the cocoon of ethnicity, religion, and other primordial considerations. We must address the problems that are confronting our people. If you say you want to replace those who are in power, what is your solution to the electricity crisis, crisis in the education sector, bad roads in the country, and other problems confronting Nigeria as a nation? It's not just enough to say, I will be in power for 4 years. I will be in power for 8 years. What do you want to do there? And for those who are in power, you have a greater responsibility to concentrate on governance and consult with the people with respect to your policies. So that nobody simply wakes up one day and starts, oh, I'm going to rename a street, without going through the Constitution. As the masses of our people are concerned, things are getting tougher by the day because of the harsh economic crisis in the country, which the president recognized on that occasion. That Nigerians in the all over the country are complaining that things are getting tougher for them. And therefore, the president was appealing to the governors, APC governors, to wet the ground more. With profound respect, I think the matter has gone beyond appealing to governors and other stakeholders in the system. Voting 32 billion naira, 32.7 billion naira to take care of over 133 million multidimensionally poor people. And so that is why we're asking the government, having regards to the fact that 469 members of the National Assembly, apart from their salaries, humongous salaries of 21 million to a senator per month, 15 million to a House of Rep member per month, they also inserted into the 2025 budget, the 469 members of the National Assembly, 11,000 items valued at 6.9 trillion naira. And that is why I'm saying there can be no basis not to allocate at least 5 trillion naira this year to address
increasing poverty. ó rẹ káàbọ̀ padà náà lẹ́sìn gbọ́n yẹn jẹ́ wá lọ sọ́dọ̀ ẹni tó dìfẹ́ǹdì Peter Obi níbi tó ti sọ wípé ẹ̀yin èèyàn ṣe máa tan àyín báyìí wọ́n ń tàn yín ẹ̀yin náà ń tàbẹ́là wípé sí olóṣèlú náà ló sì ṣe yín báyìí tó yí gbogbo ọpọlọ àwọn ọmọ Nàìjíríà kodò tí ò jẹ́ kán mọ ní tó fi sọ mọ́ wípé ní tó fi sọ àlàkalẹ̀ òfin ni wípé òfin ò sọ wípé ọdún 4 ó tó ṣèjọba àbí kò tó ṣèjọba ṣùgbọ́n tó fi sọ ni pé one term ni ẹni tó bá fẹ́ ṣèjọba gbọ́dọ̀ lò 4 years. pé so Peter Obi òun nìkan ló tẹ̀ lófin pé àṣírí àwọn politician ló sì tú yìí àṣírí wọn ló tú torí ìtumọ̀ ẹ̀ náà ni pé ọdún méjì ni gbogbo wọn fẹ́ ṣe pé ibo ló wà nínú òfin wípé ọdún táàmù méjì ni èèyàn gbọ́dọ̀ ṣe pé nínú gbogbo àwọn tó ti wá ṣe táàmù méjì náà báyìí pé èwo ló ti tún ṣe nù Nàìjíríà gbogbo wọn fi táàmù wọn fi elongate problem Nàìjíríà ni wọ́n fi ń fà wájú ni wọ́n fi elongate problem Nàìjíríà ni pé bí èèyàn bá ṣèjọba ọdún 4 pé ọdún 4 nìkan ló yẹ kán wọn fáwọn èèyàn gẹ́gẹ́ bó ṣe wà ní òfin pé àwọn ni wọ́n ń ṣe arúmọjẹ àwọn olóṣèlú ló ṣe arúmọjẹ yóò ṣe táàmù kejì pé kò sí inú òfin pé táàmù méjì ni 4 years péré làlàkalẹ̀ ó wá lè dìbò àyè wà fún ọ láti tún gbégbá ààbò tó ò bá wọlé lẹ́lẹ́ẹ̀kejì kì í ṣe by force it's not by fire it's not by force in fact lẹ́lẹ́ẹ̀kẹta gan gbogbo arẹ́njí wípé kí kìíní ṣe táàmù méjì Yorùbá kí Haúsá ṣe táàmù méjì ti Yíbò wọ́n fi oore wọn ṣàpínlé wọ́n marginalize wọn wọ́n ní àtúntò látọwọ́ àwọn olóṣèlú ni wọ́n ní ọgbọ́n àrékérekè àwọn olóṣèlú ní tó wà nínú òfin ni wípé 1 term for every Nigeria tán sì specify wípé kán máa rotate anywhere ló ti lè wá so nídìí èyí wọ́n ló bi Obi ló correct jù òótọ́ ló sì sọ wọ́n ní túmọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ti condition ọpọlọ àwọn ọmọ Nàìjíríà sí 2nd term per person pé téèyàn tóbi bá tiẹ̀ wà débẹ̀ tí ò lè ṣe dáadáa pé láàárín ọdún 4 yẹn ẹ tètè mọ̀ kò ní waste time yín bí àwọn ọlọ́dún mẹ́jọ ẹ tètè lékún ńbẹ̀ pé n tó fi dáa nìyẹn pé kò sì sí ẹni tó lè ṣèjọba even kò ṣe lọ́dún 8 kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe díẹ̀díẹ̀ náà máa tún Nàìjíríà ṣe díẹ̀díẹ̀ náà máa tún orílẹ̀-èdè ṣe jàre díẹ̀díẹ̀ ní tere èjì tere ìwọ pọn ó fabọ́ bù sí eléyìí fi bàṣí àbù sí wọ́n sì máa tún Nàìjíríà ṣe nìyẹn ṣùgbọ́n gbogbo àwọn tó ń dáwọ́ jọ lórí Nàìjíríà látijọ́ ìwọ́n náà ń bà á jẹ́ ni so tóbi bá débẹ̀ tó bá lóun fẹ́ ṣe 4 years wọ́n ní kò túmọ̀ sí wípé bóyá ó fẹ́ sọ Nàìjíríà di paradise ṣùgbọ́n ó lè gbé ìpìnlẹ̀ ní tí ó fi dá ó lè gbélẹ̀ tó bá sì ti ṣe 4 years yẹ̀ tán tó bá wá wo èèyàn ọmọ Nàìjíríà kẹlẹ́ tún fẹ́ dìbò fún un tó wu òun nìyẹn ṣùgbọ́n tẹ́yìn bá ní ó dá o in tó ṣe yìí o ó ti tún hẹ̀ ní ẹ ní another 4 years o tó bá tún ṣe yìí tán tó bá àní tó ṣe yẹn ó tún ti hẹ̀ ní ẹ ní another 4 years o ṣùgbọ́n àwa Yorùbá á ti gba omi ìdẹ̀ra òmìnira wa tí kì í ṣe omi ìnira á ti gbà lágbára Ọlọ́run so nídìí èyí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹni tó fẹ́ dìfẹ́ǹdì kìíní mi gan ti ṣàtótónu ṣáájú ẹni ẹlẹ́ni. So you see people who take oath for unsurpassed devotion to duty, when indeed what they mean is to have taken oath for unsurpassed devotion to stealing money. And that's why the country has not moved. So coming back to your question, the Constitution of the Federal Republic of Nigeria, most people, the elite, the so-called educated, tend to forget that the Constitution says 4-year term. The Constitution of the Federal Republic of Nigeria gives you a 4-year term. So that constitution presumes that in 4 years, you should be able to make an impression, an impactful impression on your society. It's only when you do very, very well and you desire for a second term that you ask for a second term, which they may or may not give you. Because there are many places in this country where people zone offices just for 4 years. You do and somebody else goes. It doesn't mean that you must finish what you started, but if you have a project that is good and somebody else comes in, he will finish it. And I give you an example. If you come into Enugu now, we have one of the best governors in the Federal Republic of Nigeria. Most of the projects abandoned over the past 16, 20 years. Coming to Tinubu is like you're entering London. Beautiful. You can see how the governor is, rehabilitating and finishing all the projects. So, in effect, Peter saying that he will do 4 years, I think it is sacrosanct. It's by all standards, Nigerian politics. He's a very honest person, a good Christian,
He doesn't talk from both sides of his mouth. So I believe him that he will do in 4 years. Anybody, if you discuss, I would like people to have him on television on this Arise platform. And if you listen to him, you will see and believe that he will do everything he wants to do, maybe not 100%, in 4 years. That's what the Constitution presupposes. ó náà lẹ́tí gbọ́ yẹn ohun táwọn ọmọ nàìjíríà kan wá ń sọ ni wípé ìdí tí wọ́n ṣe sọ wípé constitution yẹn gan ti 1999 wípé irọ́ ló pọ̀ jù ń bẹ̀ pé torí ẹ̀ náà ṣe sọ wípé kán pa ojú ẹ̀ dé kán tún mí kọ ẹ sì mọ̀ pé àwọn patriot wọ́n sì wà lórí ẹ̀ wípé kán máa amend the constitution mọ́ kán tún mí kọ nígbà tí constitution bá sọ pé 4 years tẹ̀yìn olóṣèlú sì ń ṣe 8 years tẹ́ wá ti register 8 years sínú ọpọlọ àwọn èèyàn ẹni tó wá tẹ̀lé constitution tó lòun fẹ́ ṣe 4 years ẹ wá sọdún nírọ́ ẹ̀yin gangan sí lónírọ́ ẹni tí ò bá jókòó ọ̀rọ̀ yìí dáadáa yóò kọ́kọ́ ti bú Peter Obi lọ. yóò nírọ́ ló ń pa bó ló ṣe fẹ́ fi 4 years ṣe ìlú tí ó ṣe àṣeyọrí pé àwọn oní 8 years gan wọn àti ìrí ṣe wá wò báyìí pé wo ohun tí àwọn olóṣèlú sọ ọpọlọ àwọn ọmọ Nàìjíríà wọ́n wá ń fọpọlọ wọn ṣeré ẹ̀yin ò mọ̀ wípé bí èèyàn bá ya ìkà tó bá dórí ipò ó yẹ kí àdúrà pé kó tètè kúrò lórí ipò làwọn èèyàn mọ̀ gbà pé kọjọ́ rẹ̀ yá nígbà tẹ́ ẹ̀ sì ti máa wọ́n lórí yín pé ìka of Africa ni wọ́n kí ló dé tẹ́yìn náà fọwọ́ sí 8 years ṣe fẹ́ni tó fẹ́ lo 4 years pé ó dàbí wọn náà bá débẹ̀ tó o bá ya ìka of Africa 4 years á lò ó tètè kú òun bẹ́ẹ̀ olóṣèlú ló kọ 8 years fún yín kò sí inú constitution. First and foremost, the Constitution of the Federal Republic of Nigeria made it clear in Section 135, subsection 2, and Section 180, subsection 2 of the Constitution is very clear. The term of a president or a governor is 4 years. 4 years. The Constitution was direct. He said the president, after spending 4 years in office, vacates his office. At times, politicians behave as if they don't have any job. So when somebody says he's going to spend only 4 years, he simply stated a constitutional provision. But here is just a little addition. The Constitution says you are no longer qualified to contest if you have contested for that position twice in previous elections. And this is by Section 137, subsection 1B, and Section 187, subsection 1B. So the issue here is this. If you say you want to contest one term, that is your own idea. That is your own opinion. You are entitled to it. In Nigeria and in some African countries, where elections are deemed not to be free and fair, that's where you have all these unnecessary arguments. ó dẹ̀ káàbọ̀ padà káfí tó wá kó lọ́dọ̀ àwọn ní politics ẹjẹ́ sáré dé Ọ̀ṣun state káfí kágbá àti abala àwọn olóṣèlú ńlẹ̀. wọ́n ní lánàá la gbọ́ pé ẹgbẹ́ People's Democratic Party PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti ké gbàjarè lọ bá àjọ European Union pé kí wọ́n gbà wọ́n o pé yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ àwọn gbọmọ Ọ̀rúnmìlà ló díá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń sáwó rìkọ̀lé ayé yìí wọ́n ní kí wọ́n lọ lo agbára wọn láti fi impose visa ban lórí Attorney General of the Federation Mr. Lateef Fagbemi àti the Minister of the Marine and Blue Economy Adégbóyèga Oyètọ́lá tó fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ipa tí àwọn méjèèjì kó láti ṣe àtakò bí wọn ò ṣe jọ̀wọ́ owó allocation local government ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí alága ẹgbẹ́ náà Sunday Bisi buwọ́lù tó sì jẹ́ ó di mímọ̀ fáwọn oníròyìn. Ẹgbẹ́ PDP fẹ̀sùn kan Oyètọ́lá àti Fágbèmí pé wọ́n ń gbìmọ̀ gbèrò láti da ìpínlẹ̀ Ọ̀ṣun rú nípa dídá wàhálà sílẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ kọ etí ikún sí ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fọwọ́ sí ètò ìdìbò alága ìbílẹ̀ táwọn gbé kalẹ̀ tó sì jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ PDP ló gbégbá orókè jùlọ wọ́n ní ó ti pé oṣù 5 báyìí tí wọ́n ti hùwà ìkà ìfáwọn ìkà of Africa. ṣùgbọ́n ẹgbẹ́ All Progressive Congress Party àwọn náà gbẹnu wọn falágbàfọ̀ wọ́n ti fèsì padà pé àwọn tó wà nípò ìjọba nípínlẹ̀ Ọ̀ṣun jẹ́ aláwàdà kẹ́ríkẹ́rí pé bàbá Sàlá gbẹ̀ndùgbẹ̀ndù kùn bí ọ̀yà bàbá Sàlá wọ́n lò ní wọ́n náà ń ṣe kọ́mẹ́dì ni pé wọ́n ń sọ̀sọ́kúsọ wọ́n ń tutùkútu lẹ́nu pé gbogbo ayé ti mọ̀ wọ́n ló yẹ kí gómìnà Adeleke jó break dance lọ sí European Union ni pé kán lè tètè dá lóhùn. wọ́n ní gbogbo ohun tó ṣẹlẹ̀ nípa ìdìbò ìjọba alága ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun wípé ó yàtọ̀ sí gbogbo story tí wọ́n ń pọn ẹnu mọ́ tán pín kiri pé
ẹnu àwọn lẹ́tí lè gbọ́ the real story. Agbẹnusọ ẹgbẹ́ APC Kọ́lá Ọlábísí sọ pé Ọ̀ṣun PDP could expose itself to diplomatic community, mo ti shift is English, and the global rights groups with his first claim that the local government council's allocation were withheld by Fagbemi and Oyetola when nothing of such had happened. Wọ́n ní kì í ṣe bàbá Fagbemi tó jẹ́ Anthony General tàbí Oyetola ni ó di allocation ìpínlẹ̀ Ọ̀ṣun mú o, ló di allocation ìpínlẹ̀ Ọ̀ṣun mú o. Wọ́n ní ìdájọ́ ilé ẹjọ́ Supreme ni. Only there has been a lingering crisis over local government administration in the state, with the government alleging that the federal government withheld allocations to the council due to its refusal to recognize the APC elected chairman, citing legal details leading to the last court of appeal judgment. The PDP noted that the court appealed the legality of the PDP chairman and councillors. Lọ́rọ̀ kan, àwọn APC láwọn ò ní gbà wípé ìdìbò tán lọ dì yẹn ó wà illegal. Ṣùgbọ́n INEC àbí kí náà máa ń pe àwọn ti state chapter, àwọn náà ṣe ìdìbò yìí, wọ́n sì ní ìdájọ́ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ṣùgbọ́n ẹgbẹ́ APC ní àwọn èèyàn wọn náà jọ lo arúmọjẹ àwọn èèyàn wọn tó wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí ẹgbẹ́ APC náà tí wọ́n jẹ́ kí odidi gómìnà kó rí ìjọba ṣe káàkiri àwọn ìbílẹ̀ lọ́sùn state tán ṣe ìdìbò nígbà tẹ́yìn ṣe tèkó ní ìsìn tí gbogbo ẹgbẹ́ APC wọlé lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó ní kán mọ́ resume, kò sẹ́ni tó ní kán mọ́ resume. Wọ́n wá ṣe tiwọn náà, wọ́n lo irú agbára tẹ́ ń lò kiri láwọn ìpínlẹ̀ tẹ́ ti lẹ́nu. Adeleke náà wá lò fún yín, gbogbo ẹgbẹ́, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ PDP ló wọlé as chairman, ẹ̀yin wá ń fa wàhálà, wọ́n pa àwọn èèyàn gan. Lọ́rọ̀ kan o, wọ́n ní this is democracy and no individual should be allowed to breach the constitution and due process as Mr. Oyetola and the AGF are doing in Osun State. Ẹgbẹ́ PDP ló ń sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní ẹjọ́, wọ́n ní ẹ báànù gbogbo visa wọn pátápátá nílé lóko. Wọ́n ní ẹ báànù visa wọn, ẹ má jẹ́ kán lè wọ Europe mọ̀mọ́ ló ti ẹ̀dá abẹ́ni táwa náà ṣe ẹ̀ sọ nìyẹn. Kẹ́mi láti ẹ̀ ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ wípé kó bá wa ṣe, bóyá kí ẹgbẹ́ PDP kúkú rè bá Kẹ́mi. Politician kúkú ni Kẹ́mi náà, ó kàn jẹ́ wípé ibi tó ń ti ń politics tiẹ̀ ó yàtọ̀ sí jurisdiction àwọn ti Nàìjíríà ni. Bóyá kán rè bá Kẹ́mi. Ó dọjọ́ tí àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè tán sá lọ, ó dọjọ́ tán bá fojú wọn gbolẹ̀. Ṣùgbọ́n mọ́ mi kan já mi sí, wọ́n ní kò lè ṣẹlẹ̀, bọ́bí mi kò lè ṣẹlẹ̀, wọ́n nítorí pé gbogbo owó tán ń jí kó lọ yẹn náà, wọ́n láwọn òyìnbó yẹn wọ́n ló wúlò fún wọn. Òyìnbó ìrówó òjijì bẹ́ẹ̀ yẹn pé kò sẹ́ni tí ò fẹ́ kán máa kó. Àwọn ní the contrast of the whole narration wa ni wípé ìjọba Nàìjíríà wọ́n ń ṣe bójúbójú, olóró ń bọ̀, pé àwọn ará diaspora wọ́n ń bọ̀ ń kówó bọ̀ kán máa kó wọnú economy. Ṣùgbọ́n àwọn tó ń kówó jẹ tó ń lọ́ndà owó, ẹ ṣàgbọ́ lẹ́nu chairman EFCC, àwọn tó ń kówó jẹ tó ń lọ́ndà owó, wọ́n ti ń fi cryptocurrency lọ́ndà owó. Ó sì dárúkọ wọn láwọn àwọn olórí, àwọn leaders, àwọn olóṣèlú. So crypto náà tó fi ń lọ́ndà owó, tó fi ń dúró economy àwọn ìlú òyìnbó, economy wọn fi gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀. Tẹ́ bá wá ń lọ́ndà dúró owó yẹn tó tọ́ sí gbogbo aráàlú, tẹ́ tún wá ń ṣeré bójúbójú fún àwọn Nàìjíríà wípé ẹgbọ́kànlé owó àwọn diaspora tí ń wọlé. Kí lówó diaspora fẹ́ ṣe lẹ́gbẹ̀ẹ́ owó ìlú tẹ́yìn lọ́ndà padà síbi tẹ́ tí ń expect owó diaspora? So ẹni tó bá tèkì ìjọba yìí tẹ́ lọ tèkì wọn serious, ẹ ń fira yín pawọ̀ ẹ̀dẹ̀ ni o, ara yín lẹ fi ń ṣe àwàdà. Ó dẹ̀ já kó ń bẹ ilé láfi kágbá ìròyìn lẹ̀ lónìí. Ọ̀dọ̀ bàbá wa Dayọ̀ Ṣóbọ̀wálé, ọ̀dọ̀ wọn là ń lọ, wọn làwọn fẹ́ sọ̀rọ̀ lórí n tó ṣẹlẹ̀ ní UK nínú ìjọ Anglican tí wọ́n ti fi arábìnrin kan tó ń lò fẹ́ pẹ̀lú obìnrin akẹgbẹ́ rẹ̀ tó máa ń pè ní lesbian, wọ́n máa ń pè wọ́n ní gay náà, ọkùnrin nìkan kọ́ náà ń pè ní gay, pé ọmọ ìjọ Anglican làwọn náà, pé ká gbà wọ́n láì káwọn sọ̀rọ̀ díẹ̀ lé lórí mu ní ó dáa. The floor is yours. It's an ongoing thing. Yes. But it has reached a climax now. This
ordination of gay people in the Anglican Communion has been condemned unequivocally by the former primate, Peter Akinola. He had a serious clash with the Archbishop of Canterbury then. But then it is this thing they call progressivism in the West. You think human rights tops everything. But I've always said here that your freedom ends where my nose begins. So there's no absolute right. So for people to now come to the anticlimax and make a woman Archbishop of Wales, it is unthinkable to us who are, I'm Anglican, incidentally, and I feel affronted by it. So I'm in total support with what Prime Minister Ndukuba has done. And the Anglican Church has summoned the courage to fight the West, I would say the West, over this issue. And it has gone to the extent that some Americans who didn't like it, like us, have teamed up with the Nigerian Anglican Communion, and they have a diocese registered in the US, which those who don't want gay priests flock to, which Nigeria Anglican Communion is running with the American Anglican Communion. So it is an affront to the Bible. It's an affront to the way we are brought up. And you may want to laugh again. That is why I like Donald Trump. You know, the first thing he did when he got there was that there are two sexes, male, female. I must say, President tell us that in this age and time. So let's leave it at that for now. Ó dá wọn ní ká fílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ ṣùgbọ́n the good news ìròyìn rere tó wà ńbẹ̀ náà ni wípé wọ́n ní dandan kọ́ ni káwọn wà lábẹ́ àbúradà ti UK nítorí ẹ̀ látìgbà tí ọ̀rọ̀ ti ń jẹyọ wọ́n ní kì í ṣèsìn ló ṣe bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọ́n ṣe kó gbogbo ohun tí ń jà rìnrìn lẹ́tàn ni tán fi obìnrin wọn láwọn ò tiẹ̀ fọ́ ní Nigeria Anglican wọ́n fọwọ́ sí pé kàn fobìnrin ṣe olórí pátápátá wọ́n tún máa wá fobìnrin ṣe wọ́n ní wọ́n tún lọ fi obìnrin tí ń bá obìnrin lájọṣepọ̀ òun náà fi ṣe wọ́n ní dínì yìí tí wọ́n ṣe kúrò lábẹ́ wọ́n yà gbórí wọn kúrò lábẹ́ àbúradà ti UK wọ́n ní gẹ́gẹ́ wọ́n ní nígbà náà ni Trump tó dé sí orí àlééfà tóun náà sì ṣe kíni tóun náà ní òun fọwọ́ sí Anglican sì wà ní USA náà báyà catapult defect láti UK lọ sí USA lọ gbé orí àwọn sábẹ́ àbúradà eléyìí tó tọ̀nà gẹ́gẹ́ bí Bíbélì wọ́n ní eléyìí kì í sọ̀rọ̀ pé bóyá wọ́n ń condemn èèyàn kankan ṣùgbọ́n Bíbélì ò fọwọ́ sí ibi táwọn ti wá rí ẹ̀kọ́ òdì ọ̀tọ̀ ní Bíbélì òfin Bíbélì ọ̀tọ̀ òfin constitution ọ̀tọ̀ ṣùgbọ́n nígbà tí ayé ti di ayé ọ̀làjú tí wọ́n sì ti ń gbé constitution lórí ohun gbogbo constitution náà ló yẹ̀yẹ́ àwọn ọba wọ́n sì ń dá àwọn ọba padà sábẹ́ constitution Nàìjíríà ní ìsìn wọ́n sì fẹ́ dá wọn padà. irony ẹ̀ ni wípé ọba ò bá lórí ohun gbogbo mọ́ constitution bá lórí ọba ni ṣùgbọ́n l'Amẹ́ríkà wọ́n ní rárá tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ àwọn ò wá fi òfin inú Bíbélì àwọn ò fi sínú constitution gbogbo tán ẹ̀sùn tán fi ń kan Trump káàkiri ní tó jẹ́ káwọn èèyàn fẹ́ràn rẹ̀ rè bá sì wo slogan America náà in God we trust wọ́n jẹ́ ká mọ̀ wọ́n yìí ṣe orílẹ̀-èdè ẹlẹ́sìn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n nínú gbogbo ìṣe wọn bọ́n ṣe yabó rán tó wọ́n máa fi culture Bíbélì tán gbàgbọ́ nù ẹ̀ in God we trust wọ́n máa fi sí gbogbo constitution wọn so nídìí èyí wọ́n náà ò sí lábẹ́ UK mọ́ abẹ́ USA ní Anglican Church Nàìjíríà wà. ó dé káàbọ̀ padà ẹ ti gbọ́ gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí gbẹ̀yìn ayé la wà o ìrọ̀lẹ́ ayé la wà báyìí oríṣiríṣi nǹkan ní ṣẹlẹ̀ tábà tiẹ̀ wá wò lọ wò bọ̀ inú ayé la expect kínú àwọn kinní ti máa ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ nínú ìjọ ó ti ń ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ojoojúmọ́ ni mo máa ń rántí ọ̀rọ̀ Olúwa wa Jésù tó ní inú ṣọ́ọ̀ṣì pàápàá jùlọ lórí pẹpẹ lòun ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ ọ̀hún ṣé kò ti wá clear sọ̀rọ̀ ti mọ̀ clear báyìí pé orí pẹpẹ ni ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ rẹ̀ imagine ní tí Ọlọ́run alààyè fojú àwọn ará Gòmórà tó fojú wọn rí abẹ́ ẹ̀gbọ́ sórí Gòmórà nínú Bíbélì ibẹ̀ ni áńgẹ́lì Ọlọ́run áńgẹ́lì sílùú yẹn àwọn aráàlú yẹn tún fẹ́ bá àwọn ọkùnrin aráàlú yẹn wọ́n fẹ́ bá áńgẹ́lì sùn n ò gbọ́rú ìlú yẹn rí so kò yẹ kó ṣe ń kàyéfì n bá ti rántí wípé inú ilé ìhun lòun ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ òun lórí pẹpẹ wọn mọ ṣègá fara ń ronú jù lórí àwọn orú ọ̀rọ̀ ẹ̀ sì tún jáde síta
ń fọwọ́ lálẹ̀ ṣé bọ́lọ́run ṣe ṣẹ̀dá ayé ọ̀hún bọ́lọ́run bá fẹ́ ṣẹ̀dá wípé sóbìnrin máa fẹ́ra wọn só yẹ kọkùnrin wà kí sóbìnrin àtòbìnrin kan ní ó dà tàbí kó dá wọn separately kán mọ́ lè dé ọ̀dọ̀ ara wọn kán mọ́ mọ́ra wọn bóyá nu space táwọn èèyàn ṣe ń kó kúlíkúlí àti gàrí àtẹ̀gùsí lọ àwọn bàbá wa kan ní ká rán wọn létí àwọn tí ń kó nǹkan Nàìjíríà lọ pé kán rántí mú ìkọ́kọrẹ́ Ìjẹ̀bú náà lọ bóyá kò bá kàn dá àwọn ọkùnrin sínú space tí ó dá àwọn obìnrin sínú oòrùn tẹ́ẹ̀ni ilé ìdọ̀dọ̀ ara ẹ̀ tó bá fẹ́ fààyè gbà kóbìnrin máa bóbìnrin sùn ọkùnrin náà máa bọ́kùnrin sí Ọlọ́run ò fààyè gbà bó ló ṣe fẹ́ rí kí kéèyàn kan súnmọ́ mi kó máa fọwọ́ kọkùnrin kan wá ní òun fẹ́ máa fọwọ́ pa mí òun fẹ́ máa ṣe báyìí ní wọ́n ṣe ìjọba àwọn kan náà máa fún ọ lẹ́ skills àti àti pẹ́ńlú òyìnbó kan tá a bá mú ẹnu lé ọ̀rọ̀ yìí á ṣẹra wa o ìlànà wà ńlẹ̀ tí ì ṣe pé wọ́n kọ́ ọ̀yàn ìlànà wà tán bá ti bí ìyàn wọ́n bá bí ọlọ́kùnrin wọ́n ní kọ́ bó ṣe wọ́n ṣe bí ọkùnrin naturally bó ṣe ń grow wà wọ́n ṣe bí ọkùnrin wọ́n bá ti bí ọlọ́bìnrin wọ́n ò ní ìdí school ṣé ta ló lọ school bí tán ti kọ́ pé obìnrin ni ọ́ ṣùgbọ́n ní ìsìn báyìí àwọn ará bíi wọ́n wá ń ró ẹ̀kọ́ àdàmọ̀dì wọ́n ń rọ sórí àwọn ọmọ wa wọ́n ní káwọn ọkùnrin máa wòra wọn bí obìnrin káwọn obìnrin máa wòra wọn bí ọkùnrin adaptation yẹn wọ́n fẹ́ adapt wọn. wọ́n lè adapt kọkùnrin tí ń fọkùnrin ìkan ó ṣe bí obìnrin ìkan ó ṣe bí ọkùnrin nù èyí tí ń ṣe bí obìnrin sọ lè adapt ẹ̀ pé kó máa ṣe nǹkan oṣù ni. inú ẹ̀ náà ni wàhálà GMO ti dé o ẹ máa mú gene kan láti gene kan nígbà tó bá ń fa gene ọkùnrin tán fà sí nígbà tó bá ń fa gene lára genetic material ara ọkùnrin tán transfer sára obìnrin bó ni ó ṣe ní máa ṣe bí obìnrin ẹ àwọn pé GMO ní gbogbo àwọn tẹ́ ń wò yẹn gbogbo ìkíní láàbù náà ti bí àwọn yẹn the product of lab ń gbogbo wọn bá a ṣe ní GMO nínú nǹkan ọ̀sìn bá a ṣe ní GMO nínú irúgbìn náà la ní nínú nǹkan ọ̀sìn onìkan náà ti ń ṣe breeding tán fẹ́ kí ẹ̀ tí ìrí ológbò tó jọ lion rí ológbò tó jọ lion tán máa cross breed tó máa ní ológbò mi nínú ilé ó ní jíìnì ológbò kan báyìí ológbò onugbó ó ní jíìnì yẹn lára àwọn ológbò tó yẹ pé wọ́n máa lọ pẹran wá ó ní jíìnì yẹn lára tó bá náà rù báyìí gbogbo kìíní ẹ̀ báyìí bíi ti lion ló ṣe máa rí bí tá a dẹ̀ ti lọ gbà tọ́ wọ́n sọ fún wa náà ń bẹ̀ wà giant ní ìsìn rùmùrùmù so wọ́n ń ṣe cross breeding fẹ́ díẹ̀ fún nǹkan ọ̀sìn wọ́n ń ṣe fún rúgbìn wọ́n ń ṣe fún èèyàn náà wọ́n ń ṣe àmọ́ gún ọ lábẹ́rẹ́ ọkùnrin odidi ọkùnrin tó bá yá yọmọ gúnmú bẹ́ẹ̀ni yọmọ gúnmú tó bá yá yọmọ ní fíṣọ obìnrin so sáfẹ́ pàlànà dání pé ọlọ́run ṣe mistake àbí ṣé n tá à ń sọ fọlọ́run ni pé ọlọ́run ṣe mistake àtìgbà tán tiẹ̀ ti ń ra ọṣẹ bíbójú bíbóra àtìgbà yẹn mo ti mọ̀ wípé àwọn èèyàn máa kọjá ààyè wọn ẹ jẹ́ á kúrò lórí ẹ̀ èmi ò yéètì èèyàn kankan o ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe ṣẹ̀dá nǹkan ẹ jẹ́ á filẹ̀ bẹ́ẹ̀ n tá à ń wá kiri àṣejù nírun àyà obìnrin àwọn obìnrin kan ní o n tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wá kiri nìyẹn scientist ẹ jẹ́ á try ilé ìwò ẹ jẹ́ á try ilé ìwò ẹ jẹ́ àwọn èèyàn wá ń sá kìtàkìtà kìtìkìtì fún GMO ní ìsìn ẹ jẹ́ mọ́ owó tẹ́ ń jẹ áfírí pàdé wa àníjẹ̀jẹ̀ kújẹ̀ what you eat is what you become n tó bá jẹ ló dà o áfírí pàdé lọ́la ẹ bá kọ ìmọ̀ràn ẹ sínú comment section ire lójú owó rírì kàbìtì I love you and I always love you I know you love me too àyà náà ló ń love me see you tomorrow by God's grace.